ṣojo. C'est lui seul Á pa ẹni tó lóyún sínú. qui Kò dẹ̀ ní pọmọ nú ẹ̀. frappe. C'est la pluie qui tombe sur la femme enceinte mais qui ne touche pas le bébé. Ó ló dá omi òkun ó dẹ̀ fi adùn sínú ẹ̀. Et c'est lui qui a créé la mer, il a mis Kò le sí goût dedans. béèyàn ṣe lè lówó tó. Et quel que Kó soit wá l'argent, fódìdí àpò iyọ̀ kó fi ṣe bẹ́ẹ̀ 5,000. est-ce qu'il peut Is prendre, it possible? est-ce qu'il peut prendre ça pour Ọlọ́run tó faire une chose jókòó de 5 sọ́run 000 tó francs? ń ṣe nǹkan tó wù. Dieu qui est au ciel qui fait ce qu'il Bó veut. bá wù àdọ́ba aládé bó bá dẹ̀ wù S'il àrọ̀bà veut, lóyè. il trône, s'il veut, il Ẹ gbé détrône. ọwọ́ yẹn Alors vous sókè. allez lever la main. Ẹ bá ń pariwo mímọ́ sábà On àwọn va ọba. crier à Dieu. Mímọ́. Yeah. Mímọ́. À ń sọ̀rọ̀ nípa àánú. On va parler. Àánú yẹn ló sọ ẹni tó ti ru. Nous parlons de la Rírí pọ̀npọ́n compassion. ṣe mọ̀ nǹkan tó ń jẹ́ Nous bẹ́ẹ̀. parlons de la compassion. Tó wá sọ di wòlíì àgbáyé. Et Ó lóyún ara rẹ̀. lui-même, il est tombé enceinte. Ó gbẹ̀bí ara C'est rẹ̀. lui-même, il a accouché de lui-même. Ó sọra rẹ̀ lórúkọ. Et il s'est donné lui-même un nom. Áńgẹ́lì yẹn lọ bá Màríà. Et l'ange allait trouver Marie. Ó ní ìwọ ni ẹni tí a kọjú sí ṣe Il ní dit, oore. c'est à toi que la grâce de Dieu est sur toi. Ó ní ẹ̀mí mọ́ yóò tọ̀ ọ́ wá. Il dit que le Saint-Esprit viendra Ìwọ vers yóò toi sì lóyún. et tu vas Ó ní tomber báwo ló enceinte. ṣe máa possible. Et la femme dit, mais comment? Virgin ni mí of course. Et moi, je suis... Ìyẹn ò kàn mí o. Et je n'ai Torí jamais pé connu nǹkan de mímọ́ garçon. ta máa tinú ẹbí. Et je n'ai jamais connu Ọmọ de garçon. Ọlọ́run là á mọ̀ pé. Et mais quand la femme Ó va venir, lóyún ara ẹ̀. on va l'appeler l'enfant de Dieu. Ta ló gbẹ̀bí Màríà Elle ní est tombée Kùjẹ́rán? enceinte tout seul. Ẹ sọ̀rọ̀ náà. Qui a accouché Marie? Inú ti ń bí yín. Et vous êtes Ẹ fâchés? gbé ọwọ́ méjèèjì Alors, òkè. vous allez lever la main Bàbá mi ici. kẹ́mi mọ́ sí bàbá mi o. Mímọ́. Mo ní ìṣẹ́jú bíi mẹ́rin sí i. Wọ́n pàtẹ́wọ́ ní méjì méjì. Ẹ ṣe Jésù lọ́ba o. Ẹ mú adé ọba rẹ̀ wá o. Ẹ gbé ga. Ẹ ṣé Jésù lọ́ba o, ẹ mú adé ọba rẹ̀ wá o, ẹ gbé ga. Ẹ ṣe Jésù lọ́ba o. Ẹ mú adé ọba rẹ̀ wá o. Ẹ gbé ga. Ẹ ṣé Jésù lọ́ba o, ẹ mú adé ọba rẹ̀ wá o, ẹ gbé ga. Bí ọwọ́ yẹn sókè, pariwo ògóògó. High life mọ̀ ní kì í ṣe wọ́rọ̀. It's not wọ́rọ̀. Ẹ ṣe Jésù lọ́ba o. Ẹ mú adé ọba rẹ̀ wá o. Ẹ gbé ga. Ẹ ṣé Jésù lọ́ba o, ẹ mú adé ọba rẹ̀ wá o, ẹ gbé ga. Ọwọ́ gbọ́wọ́ méjèèjì sókè wá fò sókè. Ẹ mú adé ọba rẹ̀ wá o. Ẹ gbé ga. Ẹ mú adé ọba rẹ̀ wá o, ẹ gbé ga. Ó ṣé Jésù, ó ṣé o bàbá. Ó ṣé Jésù, ó ṣé bàbá. Ẹlẹ́rù níyò àdúpẹ́ òye. Ó ṣé Jésù, ó ṣé bàbá. Àtọ́bí jù mo dúpẹ́ òye. Ó ṣé Jésù, ó ṣé bàbá. Tó bá rí bẹ́ẹ̀, ọ̀rẹ́ bàbá mà kọ́. Ọrẹ bàbá ga. Ọ̀rẹ́ bàbá mà kọ́. Ọrẹ bàbá ga. Ọ̀rẹ́ bàbá gẹ́yẹ́ ìyé. Ọrẹ bàbá ga. Kàkà tó ní mẹ́lẹ̀ ká tán. Ọrẹ bàbá
Ṣọwọ́ yẹn bí ele, ṣọwọ́ yẹn bí ele, torí pé mo rí pé ìràwọ̀ rẹ̀ tàn yàtọ̀ nínú oṣù kẹjọ yìí. Ṣọwọ́ yẹn bí ele. Wọ́n ní ìràwọ̀ mi yóò yọ. Ìràwọ̀ mi yóò yọ. Ìràwọ̀ mi yóò yọ. Ìràwọ̀ mi yóò yọ. Nínú oṣù kẹjọ. Ìràwọ̀ mi yóò yọ. Nínú oṣù yìí o. Ìràwọ̀ mi yóò yọ. Ìràwọ̀ mi yóò yọ o. Ìràwọ̀ mi yóò yọ. Ìràwọ̀ mi yóò yọ o. Ìràwọ̀ mi yóò yọ. Ìràwọ̀ mi yóò yọ o. Ìràwọ̀ mi yóò yọ. Bí ọwọ́ yẹn ní orí, wọ́n ní yé tẹ̀lé mi débi re. Orí mi mọ́ padà. Tẹ̀lé mi débi re. Orí mi mọ́ padà. Ayé rogo rẹ lára mi ò sọ bẹ́ẹ̀. Èmi débi rẹ̀, orí mi máa bàjá. Ó sọ̀rọ̀ sókè. Tẹ̀lé mi débi rẹ̀, orí mi máa bàjá. Ayé rogo rẹ lára mi. Ìpín là bá wáyé, orí ẹni là bá bọ̀, àbá forìṣà sílẹ̀. Orí mi sún mi bọ́lá, ó sún mi báre. Nínú oṣù kẹjọ, orí mi gbè mí o. Jẹ́rí bá ti ṣe, kí ìrọ́nà gbégbà, káyé kí mi kú oríire. Gbogbo ìdíwọ́ gbogbo kó kú ò lọ́nà mi. Àdébísí mo fẹ́ wọnú ògo lọ. Ta ló bá ti inú ògo pàṣẹ o? Èmi láti inú ògo pàṣẹ. Ta ló bá ti inú ògo pàṣẹ o? Èmi láti inú ògo pàṣẹ. Yé bàbá ẹṣin dára o, ayé mi dára ire. Ara rere ń bẹ lọ́dọ̀ rẹ bàbá mi, káyé mi sọ̀rọ̀ nínú ògo. Alára ire. Ẹṣin dára o, Alára ire. ayé mi dára ire. Ara rere ń bẹ lọ́dọ̀ rẹ bàbá mi, káyé mi sọ̀rọ̀ nínú ògo. Bàbá ẹṣin dára o, ayé mi dára ire. Ara rere ń bẹ lọ́dọ̀ rẹ bàbá mi o, káyé mi sọ̀rọ̀ nínú ògo. Alára ire. Ẹṣin dára o, ayé mi dára ire. Ara rere ń bẹ lọ́dọ̀ rẹ bàbá mi, káyé mi sọ̀rọ̀ nínú ògo. Wọ́n wá gbé gbogbo ara ẹ sókè, Olúwa ṣá máa gbògo lọ. Olúwa ṣá máa gbogbo lọ. Olúwa jọ̀ọ́ gbé mi sókè, rọ̀ mí lọ sí
ṣe. Ṣọwọ́ yẹn bí eléyìí, gbé gbogbo ara ẹ̀ sókè, sọ pé mo rí yè. Fàánú rẹ̀ ṣe o. Fàánú rẹ̀ ṣe. Ohun táwọn ẹbí ṣe ti fàánú rẹ̀ ṣe o. Fàánú rẹ̀ ṣe o. Fàánú rẹ̀ ṣe. Fàánú rẹ̀ ṣe o. Fàánú rẹ̀ ṣe. Ohun tí àwọn ẹbí ṣe ti fàánú rẹ̀ ṣe. Ọwọ́ jẹ́ kí ọwọ́ yẹn kóró bí àrá. Ohun táwọn ẹbí ṣe ti fàánú rẹ̀ ṣe o. Ohun tí àwọn ẹbí ṣe ti fàánú rẹ̀ ṣe. Jẹ́ kí ọwọ́ yẹn kóró bí àrá. Ohun táwọn ẹbí ṣe ti fàánú rẹ̀ ṣe o bàbá. Ohun tí àwọn ẹbí ṣe ti fàánú rẹ̀ ṣe. Ọlọ́run àánú. Oníkálàmú ayọ̀ wá kọ̀wé ìrántí mi bàbá. Ọlọ́run
àwọn yìí bá fi orí nọlẹ̀ gbé ọwọ́ yẹn sókè. Tu vas élever la main. Rọ́gbàrà Olúwa. Rọ́gbàrà Olúwa. Rọ́gbàrà Olúwa. Kí o sì baptisi wa. Gbé ọwọ́ yẹn sókè. Élève la main. Mo ti fẹ́ gbé bàbá wọlé. Je vais faire rentrer papa. Wòlíì Ọlọ́run alààyè. Voici l'homme de Dieu, Prophet Sam Olúalọ́. le prophète Sam. Láti orí òkè àánú èrìò. Depuis la Bí montagne ọwọ́ de yẹn grâce. sókè. Tu vas lever la main Iná fẹ́ ràn. et le feu va descendre. Májẹ̀mú ìpè fẹ́ ṣiṣẹ́. Voici l'alliance va travailler. Ọlọ́run àwọn bàbá wa. Dieu de nos pères. Ọlọ́run Ayọ̀délé Le Babalọ́lá. Dieu de Ayodele Babalola. Ọlọ́run Sam Le Dieu Olúalọ́. de Sam. Ó fẹ́ dá sí àwọn kan láàárọ̀ Il yìí. veut Bí marcher ce ọwọ́ matin. yẹn Tu sókè. vas élever la Ó main. yá májẹ̀ ó pẹ́. Májẹ̀ ó jìnnà. Tètè wá dá mi lóhùn. Ó yá sọ bẹ́ẹ̀. Májẹ̀ ó pẹ́. Májẹ̀ ó jìnnà. Tètè wá dá mi lóhùn. Májẹ̀ ó pẹ́ bàbá. Májẹ̀ ó jìnnà. Jésù wá dá mi lóhùn. Sọ bẹ́ẹ̀. Májẹ̀ ó pẹ́. Májẹ̀ ó jìnnà. Tètè wá dá mi lóhùn. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà. Comme Dieu est et son esprit est. Ọwọ́ iná Olódùmarè kó kan ara La rẹ̀. main de Dieu qui touche ta main au nom de Jésus. Màmá tí ẹ ti lò. Et ce temps que tu as parlé, Olúwa tú iná wọn dá. Seigneur, remplis le feu de notre vie au nom de Jésus. Tú iná wọn dá. Seigneur, remplis le feu au nom de Tú Jésus. iná wọn dá. Remplis le feu au nom de Tú Jésus. iná wọn dá. Remplis le feu de Tú Jésus. iná wọn dá. Remplis le feu de Tú Jésus. iná wọn dá. Remplis le feu de Tú Jésus. iná wọn dá. Remplis le feu de Tú Jésus. iná wọn dá. Remplis le feu de Tú Jésus. iná wọn dá. Remplis le feu de Tú Jésus. iná wọn dá. Remplis le feu de Jésus. Orí wọn má jẹ́ ó gbà bọ̀dẹ̀. Seigneur, que notre vie Ọkọ wọn má jẹ́ ó gbà bọ̀dẹ̀. que notre vie soit Ọlọ́run gbọ́ àdúrà. écoute nos prières, Seigneur. Ó sókè nígbà kan ṣoṣo. Faut sauter une fois. Ẹnáwó méjèèjì sókè. Alors vous allez lever la main. Olúwa mo fẹ́ agbára láàárọ̀ yìí. Seigneur, je veux la puissance ce matin. Kí ni mo pè é? Qu'est-ce que j'ai dit? Olúwa mo fi agbára láàárọ̀ yìí. Torí kí n má bàa fi òfò rìnrìn àjò oṣù kẹjọ. Pour ne pas que je chute dans ce 8e mois. Olúwa mo fẹ́ agbára. Seigneur, je veux la puissance ce matin. Ìgbé agbára yẹn lọ àké. Et c'est cette puissance que tu vas demander. Mo kàn fẹ́ kó gbà nígbà kan. Je veux que tu pries une seule fois. Olúwa mo fi agbára. Seigneur, je veux la puissance. Mi ò fẹ́ gbẹ́gbẹ́ ayé òfo lóṣù Seigneur, je ne kẹjọ. veux pas vivre en vanité dans ce 8e Mo mois. fi agbára. Je veux la puissance. Ó yá àdúrà náà. Lord, I need your power this morning. So that I will not want the journey of this month empty and Lord, empower me. In the name of Jesus. And then the power of God. Where is your power? I release your power into my life. In the name of Jésù Olúwa wa. Amen. Ó dẹ̀ máa rí bẹ́ẹ̀. Amen. Ẹ jókòó. Asseyez-vous. Tí bá ní kí n ṣe ni ó yẹ kí n gbé láti bẹ̀ yẹn máa lọ. Et si je veux commencer comme ça, Ṣùgbọ́n mais ẹ jẹ́ ká lọ bí tí a sọ pé a fẹ́ lọ lénìí. allons-y là où on doit aller aujourd'hui. Tá a bá dórí field lálẹ́. Et si on se trouve le soir sur Mo le ti terrain, sọ fún yín pé deliverance ni lálẹ́ yìí. et j'ai dit ce soir que ça sera la délivrance. Sọ kékeré lànà. Et hier c'était petit, Sọjá lọ bòmíràn láàárọ̀. allons-y ailleurs ce matin. Àánú tó mú ẹ̀gàn kúrò. Et la compassion qui enlève la honte. Bọ́ kí n tó débẹ̀ yẹn. Mais avant que je n'arrive là-bas, Mo fẹ́ ẹ̀yin kan kọ́kọ́ wà tí mo fẹ́ kọ́kọ́ sọ tẹ́lẹ̀ sí. Ìpele nǹkan mẹ́ta lẹ̀mí mímọ́ ní kí n ṣe mí lónìí. et il y a 3 choses que le Saint-Esprit m'a dit de faire ce matin. CD Abisi Aláwìyé ńkọ́ bá ń gbé wá. Le CD de notre maman. Ó ti lè ní sílé tẹ́lẹ̀. Peut-être que tu as ça à la maison, Ṣùgbọ́n lélẹ́yìí, mais ceci, ó gbúdọ̀ gbá lọ́wọ́ mi. tu dois prendre ça de ma main. Èló lẹ́yọ kan. Un, c'est combien? 1,000 sefa. Okay. Ọwọ́ mi Ma main. ni mo ti fẹ́ kó gba CD yìí Je veux que tu prennes ce CD de ma main láàárọ̀ yìí. ce matin. Ó fẹ́ di májẹ̀mú nínú ilé ẹ̀. Et ça va devenir une alliance dans ta maison.
kó tó gbọ́ Avant que tu écoutes cela, ó di ẹ̀yìn 7 days. c'est après 7 jours que tu vas commencer à écouter. Màá dẹ̀ sọ bó ṣe máa ṣe. Et je vais te dire comment est-ce que tu vas faire. Wàá rí wípé oṣù kẹjọ Et tu vas voir que le 8e mois, etí ẹ̀ máa gbọ́ ire. et tes oreilles vont entendre la bénédiction. Ó máa fọwọ́ gbá ire mú. Et ta main va toucher le bonheur. Mo ń retí ẹ̀yin tí ẹ máa kọ́kọ́ wá gbà o. Et j'attends ceux qui vont venir prendre ça Ó les ti lè premiers. ní sílé tẹ́lẹ̀ o. Peut-être que c'était à ça à la maison avant. Ṣé o gbọ́ iye tán pé o? Mi ní gbowó, èmi kọ́ ló máa gbowó lọ́wọ́ ẹ̀ bọ̀ ọwọ́ mi ló ti gba CD lọ fún ọ Et lówó si tu veux bẹ́ẹ̀. donner l'argent, donne l'argent à une autre personne. Màá sọ bó ó Mais ti tu vas lè ní prendre le sílé CD. tẹ́lẹ̀. Peut-être que tu as ça à la maison avant. Mo mọ̀ pé ẹ̀yin kan ò ní fẹ́ ṣe é. Et je sais qu'il y a des gens qui ne vont pas faire. Ọjọ́ ìdáhùn Et le jour de l'exaucement, èèyàn kì í kíyèsí nǹkan. et l'homme ne fait pas attention à ces choses-là. Tó o bá ní dání síbí, Si tu n'as pas ça, o lè mú wá nírọ̀lẹ́. tu peux ramener ça le soir. But ẹ̀ṣẹ̀ tó wà ń bẹ̀ ni pé kó o mọ́ mú wá nírọ̀lẹ́. Si tu n'as pas l'argent, tu peux amener l'argent le soir. Wá ọwọ́ mi mo ti fẹ́ kó Il faut gbà. prendre ça dans ma main. Wá gbà. Màá sọ Viens pé prendre o ça ní dans ma main gbọ́ et fún je vais te ìdí dire ọjọ́ comment est-ce que tu vas méje. utiliser ça. Ọ̀gá, mo gbọ́dọ̀ fún ọ torí mò ń wo nǹkan kan lára ìwọ gan ò tí ì mọ̀. Et je vois quelque chose dans Wàá rí toi, mais tu ne sais nígbà pas. tó bá máa dirú àkókò yìí lọ́dún tó ń bọ̀, Et à cette même époque, wàá l'année ti prochaine, máa sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ tu ńlá. vas commencer à parler au nom de Jésus-Christ. Lọ́kọ́lẹ̀ o. O tí ì lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀, o tí ì lè mọ Tu ne nǹkan sais tó pas ti ce qui se dáyé. passe. Wá gbà sídìí lọ́wọ́ mi o. Viens prendre le CD là dans ma Torí main. tí àwọn tí bá ti lè ní kán máa lọ. Viens prendre le CD là dans ma main. Tó o bá ṣẹ̀dí padà mi ò ní dá ọ lóhùn. Et viens prendre le CD dans ma main. Tó o bá lówó yẹn dání, Si tu n'as pas l'argent là sur toi, wá mú wá nírọ̀lẹ́. et tu envoies ça le soir. Mo fẹ́ kó o ṣe nǹkan kan. Je veux que tu fasses quelque chose. Ẹ́? No, mo mọ̀ ìwọ tó wà lọ́wọ́ ẹ̀ wọ́n á gbà á. Èmi CD ni mo ní kán gbà lọ́wọ́ mi. Ọwọ́ mi mo ti ní kán gba CD iṣẹ́ gbọ́ Yorùbá mi sà. Ọwọ́ mi. Tán bá Je gba veux CD qu'on prenne le CD là de ma main, mais ọwọ́ mi ló ti gbà á. Ẹ̀yin tẹ́ ẹ̀gá mọ́ wọ́rí màmá. Èmi gan náà ò ga púpọ̀. Àjọ rí bákan náà ni. Èèyàn ó kò sí gbogbo nǹkan kọ́ léèyàn lè fi dáa jù yín lọ. Téèyàn bá ga jù ọ lọ kò lè kúrú jù ọ lọ. Bọ́ bá sì tún kúrú jù ọ lọ kò lè lómi lára jù ọ lọ. Tọ́ bá wá lómi lára jù ọ lọ kò tún lè slender jù ọ lọ. Ìkan máa wà tó fi fáìn jẹ nìkan lọ. et il y a quelque chose qui fait Wo qu'il y ara a ẹ une dáadáa différence pé mo entre dáa toi jẹ nìkan lọ. et quelqu'un. Àbó òrí pé ó dá ń bẹ̀ yẹn. Àwọn tí ò dá wà mọ́ṣúárì o. Tó mo fẹ́ kẹ́ ẹrù dáadáa nìyẹn. Wá gba CD lọ́wọ́ mi o. Viens prendre le CD là dans ma main. Oṣù yìí dandan ni Ce ìrànlọ́wọ́ máa mois, wá. forcément, la grâce et l'aide va se manifester. God bless. Thank you. Jẹ́ ń fún ọ. Mo gbọ́ òun rẹ̀. Mo gbọ́ òun rẹ̀. Tó jẹ́ ń fún ọ. Tó ti dọ́dọ̀ yín mọ́ mi. Ọ̀gá yìí. Ṣé kí n ṣiṣẹ́ wòlíì fún ẹ? 50 person. Bàbá á dára fún yín sà. Bàbá ẹgbẹ́ BC ṣé 50 person lẹ́tì fún 50 person. Wàá rí ohun tó bá máa di ọdún tó ń bọ̀ mo ti sọ fún yín. Ẹ̀yin kan wà tí màá fi òróró yàn. Nígbà tí ó bá máa pé ọdún kan. Bóyá o ti ń sọ̀rọ̀ nínú mílíọ̀n tẹ́lẹ̀. Peut-être tu parlais Wàá de billions sọ̀rọ̀ nínú avant bílíọ̀n. et tu vas parler de milliards. Ẹ máa rí o. Yàrá tí wàá gba tiẹ̀ mi ìfẹ́ kó o ti gba ti owó tiẹ̀ ń kọ́ ìyá ọjà torí ẹ̀yìn ọjà ló máa ń gbá yànjú inú ṣọ́ọ̀ṣì. Mo mọ àṣẹbí Nàìjíríà mo ń gbé mo mọ ẹ̀yin lẹ̀ kì í dijú nínú àdúrà ẹ̀yin lẹ̀ sì kì í dá ọrẹ nínú àdúrà. Bẹ́ẹ̀ni ẹ̀yin lẹ̀ dẹ̀ mọ̀ ẹ̀yin lẹ̀ máa ń darí èèyàn lọ nínú ṣọ́ọ̀ṣì ọ̀yà méjì àǹtí ayé rẹ̀ máa dá o gbà. Mo ń bọ̀ ìwé ẹ̀ tí mo fẹ́ máa kà lọ ọ̀gá bàbá ẹgbẹ́ bíi ti aláwùyé kọ̀jẹ́ ráyè ká síwájú mọ́ ó ti kọ́kọ́ fi 50 èèyàn yẹn silent ni. Now bàbá ẹgbẹ́ ní ká fún 50 èèyàn. Et le papa, le parent qui donnait ça à... Kí ó má ṣe náwó ọlọ́fẹ̀ẹ́ sẹ́kọ̀ àìkúdọ̀ mi bí.
ó ní ewu. Kí ni mo sọ? Ó ní ewu. Màá sọ fún yín pé mi gan fún ara mi. Tẹ́ bá sọ pé sójà ni, tẹ́ bá sọ pé tọ́ọ̀gì, màá sọ pé sójà ni mí. Tẹ́ bá sọ pé ọmọ ìjọ, màá sọ fún yín pé pásítọ̀ náà ni mí. Et si vous parlez des enfants de l'église, je vais te dire moi aussi, je suis pasteur. So ọ̀ṣà ó yẹ kẹ́ ẹ̀yin gan yẹ kẹ́ ẹ gbà. Màmá mi ò ní ẹ̀rà ẹ gbà. Kó o fi owó ọrẹ kó o fi ilẹ̀ ló túmọ̀ sí. Ọjọ́ ń bẹ̀rẹ̀ lórí rẹ̀. Ó ṣe pé kọ́ lọ bá ẹnìkan pé dandan 100 oníye tán pé tí ẹ̀ ń kọ́ bọ̀dá ọ̀yọ́ ó ní fi títóbi kó mi mọ́ra. Bọ́ ọ bá sọ pé o tóbi mọ́ lẹ́ni tó tóbi jù ẹ lọ. Tu ne peux pas m'influencer avec... Táyé èèyàn bá máa dá ìwọ gan máa yan tọ́ọ̀gì náà. Ọ̀lẹ ayé ọ̀lẹ ò kì í dà. Ọkàn bá mu. Àwọn NRC yẹn lọ́kàn. Ibi ọ̀gá yẹn kò sí lọ́fà. Now ìwọ tó ò ní rárá ò lówó máa bọ̀. Ò lówó ṣùgbọ́n tó o bá ní tó o bá lóòní lóṣù kẹjọ tọ́ mọ bá mi kà tó bá ti pé 50 1 50 ọ̀fẹ́ ni o 2 ṣùgbọ́n tó o bá ní tó o bá lóòní 3 tó o bá ní owó tó o lóòní I'm afraid kọ́ mọ̀ jẹ́ pé oṣù yìí kọ́ ẹ̀ pọ̀ ẹ lówó ẹ fẹ́ gbọ̀fẹ́ àǹtí jẹ́ ká kọ́kọ́ dá ẹni tí ò lówó lóhùn olíle mi o tó bá sọ pé ò ní tó o dẹ̀ ní tó bá dé Nàìjíríà ìyá kan màmá tó lòun wá mi dórí òkè lódìdí ọjọ́ mẹ́wàá pé òun ò rí mi ṣó wà ń bí ẹ ṣàdénúgbó ibi tí mò ń gbé o lè máa tán pásọ mọ́tàn mi o tó bá ní tó bá lò ní o lè wù o kọ́mọ́ lọ di pé ó máa tọrọ jẹ́ ká kọ́kọ́ fún ẹni tí ò ní. Et que si tu en as que tu n'en as pas, c'est pas bon. 4 5 6 7. Gbogbo ẹ̀yin tójú yín da ilẹ̀ ní. Ẹ máa bá mi ga o. Ìyá ẹ wá rescue àwọn yìí o. Àwọn kan wà bí wọ́n kun powder o. Ẹ lo cream o. Àǹtí tójú ẹgún rekete yìí. Tó bá dé Nàìjíríà àwọn èèyàn máa rò pé owó gidi wà lọ́wọ́ ẹ báyìí. Ọlọ́run ṣe àánú. Dieu opère le miracle. Mama. Okay, ẹnìkan wá fún ọ, ẹ tó máa mú yẹn náà lọ, ṣe gbọ́ ìyá. Ẹ kàn jó lóòótọ́, àǹtí bó ṣe dúdú tó yìí ò ní náà. Èèyàn bá rí ọ lójú títì bá yọ bẹ́ẹ̀ fi ọ ṣe tékèwé o. Ìwọ náà ò ní. Ní Nàìjíríà ayé kíkàn ṣe Nàìjíríà láti láìkí nǹkan ọ̀fẹ́ nìkan ẹ̀yin ará Kótọ́nù náà àbí ṣe Kótọ́nù ni àbí Abidjan ẹ láìkí nǹkan ọ̀fẹ́ náà ẹ̀jẹ̀ Nàìjíríà yẹn ẹ̀jẹ̀ tó yẹ ká flush dànù ni o ká gbẹ̀jẹ̀ mìíràn ìyẹn ni pé a tún láìkí nǹkan ọ̀fẹ́ náà ń bí Nàìjíríà ó di èlò ó kù 15 people. 15. Mọ́mì rẹ ti gbà àǹtí. Èpè. Ọ̀yàyàyàyà. Àṣẹ bó o ṣe dáa tó yìí. Tó o tún kọ ara ẹ̀ ní díẹ̀ ọ̀tán. Àwọn nǹkan kan wà ọlọ́mọ. Ìwọ náà tó o dẹ̀ gbé Bluetooth sọ́nà fún. Ṣé o ti níyàwó? O ti níyàwó? Student ni ọ́? Ẹ wo dáadáa ẹ̀yin àǹtí. Ẹni kó múra o. Ṣáàgbà lọ gbé GIG sọ́nà fún. O gbé kámẹ́rà ẹni máa rìn púpọ̀ lọ́sàn-án ní Nàìjíríà àbí lóru. Tí wọ́n bá rí ọ bó ṣe dúró, àwọn kọ̀ọ̀kan kó gbájú gidi bọ̀ wọ́n rò pé nǹkan ti wíwà lọ́wọ́ ẹ̀. Mọ̀mọ́ o sì tòyàn méjì mọ́ra o tó ní
ṣẹbẹ́yìn lọ́ni méjèèjì mọ́kọ́ sí wa lọ́rùn kílèmù ẹ̀ náà pé wọ́n lọ ní ilé yín ẹ wá gba 3. bẹ́ẹ̀ mo sọ fún ẹ̀yìn ọjà pé ẹ̀yìn ọjà ìlàwọ̀n ṣé àgbàjá mánéèjì ẹ bẹ́ẹ̀ síbẹ̀síbẹ̀ náà ó yẹ kó ní tìjú kó sọ pé ẹ máa mú lọ ṣùgbọ́n ọjà àfagídí gbàdá ní ọlọ́run mọ nọ́mbà lé ẹ̀ mélòó lọ́dà 46 47 48 ìyá rẹ̀ lọ́rùn ọkọ̀ tẹ̀lé wá bí ni o ọ ti pẹ́ tó ti fẹ́ wá tẹ́lẹ̀ ọ tó ń ran padà mélòó ló kù ó kù 2 ọlọ́fẹ̀ẹ́ ó kù 2 apín 50 lọ́fẹ̀ẹ́ ó kù 2 ta ni má ti jú o ìyá máa bọ̀ wọ́n lọ ń fa ọ́n sálẹ̀ ṣé o mọ̀ rí ìwọ ọ̀gá nọ́mbà 9 yẹn ta ló ń gbá bọ́ọ̀lù nọ́mbà 9 ní Áfíríkà òsì tó ọmọ ètò lọ ní kódò fún àbí ṣá ìwọ lọ pé àwọn tó bá ti ń gbá nọ́mbà 9 tọ́ọ̀gì ni wọ́n máa ń le kan wàá rí i pé ibi tó bá le náà máa ń gbé wọn sí ìwọ lọ fa mọ̀mọ́ yẹn lẹ́yìn lọ́hùn síbẹ̀síbẹ̀ mo kọ̀ rò pé ó yẹ kó béèlì ẹ̀ áùtù kó kàn fún lówó sídìí bó ṣe ṣẹ́rí mo ti sọ ṣẹ́rí àwọn tó bá ti slender wọ́n máa ń láhùn gan mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo lómi lára ń tèmi. Ceux qui sont minces sont les gens qui sont. God bless you. Thank you. Ẹ ṣé ọ̀gá, it is well. Ẹ ṣé. Now, ọ̀gá, ẹ bá mi bi àwọn èèyàn Ọlọ́run kan kúkú ṣeun náà. Mo sọ lánàá pé bí ìgbèyàn wá ṣe excursion, ẹ mọ̀ ká sọ pé kéèyàn kan wo nǹkan. Bẹ́ẹ̀ ni irú ìsìn tí mo wá ṣe ní Abidjan. C'est comme si j'étais venu voir quelque chose. Ìṣẹ́jú mi ti tún pé o tún sọ̀rọ̀ sí mi létí mo sọ fún yín sẹ́ẹ̀ mo máa sábẹ́ ìtẹ́ bá ti slender ni. Mo ń bọ̀ lọ́dọ̀ rẹ bọ̀dá. Ṣé gbogbo yín lẹ ní Bíbélì sílé? Et est-ce que vous avez tous la Bible à la maison? Ẹ máa kí CD yẹn sínú Psalm 121. Alors vous allez mettre le CD dans le psaume 121. Ó máa lo bẹ̀ fún ọjọ́ méje. Et ça va rester là pendant 7 jours. Tẹ́ bá ní òru. Cette nuit, Olúwa rán ìrànlọ́wọ́ àtòkè wá sí mi. Seigneur envoie l'aide d'en haut. O lè má ju ìṣẹ́jú mẹ́ta. Et peut-être tu vas faire cette prière pendant 3 Òru minutes. méjèèje yẹn lọ aṣọ bẹ́ẹ̀. Alors tu vas prier pendant 7 Mo jours. fẹ́ ìrànlọ́wọ́ àtòkè wá. Seigneur, je veux de l'aide qui vient d'en haut. Ìwọ tó ní ìwọ tó ní béèrè. Toi qui as, toi qui n'as pas, prie. Mo fẹ́ aláàánú tó máa takú ti ayé mi. Je veux un compatissant qui va Ó rester di à côté méjì de o. moi. Ça fait combien de Ìrànlọ́wọ́ àtòkè wá. L'aide qui vient d'en haut. Aláàánú tí ó takú ti ayé mi. Le bienfaiteur qui va demeurer avec moi. Ní ìlú tí mo wà yìí. Dans ce pays-là. Àti nílùú mìíràn. Et dans d'autres pays. Bó ṣe máa sọ lọ́jọ́ méje nìyẹn. Voilà comment tu vas prier pendant 7 jours. Lẹ́yìn ọjọ́ keje. Et après le 7e jour. Ló tó pé yẹn play CD yẹn níye ìgbà tó bá ti wù ọ́. Après 7e jour, tu vas jouer le CD. Comme tu le veux. Ó mọ̀ pé o pàdé wòlíì Tu kan. vas voir que tu as croisé un prophète. Olúwa yóò ràn ọ́ lọ́wọ́ o. Que le Seigneur soit avec toi. Ká ní pé mo ti sọ ọ́ tẹ́lẹ̀. Si c'était comme j'avais dit cela auparavant, Gbogbo yín ló máa fẹ́ rà. et tout le monde allait avoir envie de prier, Àbí de tẹ́ ẹ payer. fẹ́ mu. Et, Nísìnyí bó bá tiẹ̀ wá padà fẹ́ mi ò ní fún ẹ mọ́. et maintenant, même si tu veux, je ne peux plus donner encore. Lórúkọ Jésù Olúwa yóò dára fún yín. Et vous êtes bénis au nom de Jésus. A fẹ́ wo ọ̀rọ̀ Ọlọ́run. Nous allons aller dans la parole de Dieu. Ìwé Hósíà Osée, orí kejì chapitre 2, ẹsẹ̀ ìkọkàndínlélógún. verset 21. Yóò sì ṣe ní ọjọ́ náà. Yóò ṣe ní ọjọ́ náà. Èmi ó dáhùn. Ẹ máa gbọ́rọ̀ Olúwa o. Écoutez la parole de Dieu. Mo máa dáhùn. Èmi ó dá àwọn ọ̀run ní ohùn. Ìkejì màá dá ọ̀run lóhùn. Wọ́n sì dá ayé lóhùn. Kì í wá ń ṣí ọ̀run nìkan, màá tún dá ayé lóhùn. Ní Olúwa wí. Olúwa ló sọ bẹ́ẹ̀ o. Ó lóun máa dáhùn lọ́run. Et Dieu dit, il va exaucer du ciel. Òun tún máa dáhùn láyé. Il va exaucer encore sur la terre. Yes. Ilẹ̀ yóò sì dá ọkà. Ilẹ̀ ìyẹn ni pé bóyá ilẹ̀ yín ò so èso tẹ́lẹ̀. Et ça veut dire que la terre va produire. Bóyá iṣẹ́ yín ò léso tẹ́lẹ̀. Peut-être que ton travail ne produisait pas. Thank you Holy Spirit. Ọ̀gá ẹ̀ka yẹn wọ́n tún gbé ọ̀rọ̀ ayé ẹ̀ wá. Et ils ont envoyé encore ta parole encore
ẹ̀mí Désolé. olúwa sọ mí pé ẹ kì í pẹ́ lọ́wọ́ olóore ibi tó yẹ káwọn èèyàn ti ràn yín lọ́wọ́ tó L'esprit- bá ti kù díẹ̀ kíràwọ̀ yín kó tàn ẹ máa ń bá ìjákulẹ̀ pàdé. L'Esprit de Dieu a dit que tu ne tues pas de la main de ton bienfaiteur. ògo ńlá ló dẹ̀ yẹ kó jẹ́ Et normalement, tu devrais avoir une grande gloire. bóyá o lè ráyè tilẹ̀kùn mọ́rí fún 24 hours Peut-être que tu peux fermer la porte sur toi-même pendant 24 heures. kó o mọ̀ jáde kó o lé Et tu ne sors pas de la maison. kó o mọ̀ rí èèyàn kankan. Et tu ne verras personne aussi. agbára tó máa ń sọ mí di èèyàn lásán níwájú Tu vas olùrànlọ́wọ́ dire à Dieu, la force qui me rend vanité devant mes bienfaiteurs. olúwa finá pa agbára yẹn rùn. Seigneur, détruis cette force-là par le feu. aṣọ àánú tán ká kúrò lára mi Seigneur, le vêtement de compassion que l'ennemi a enlevé. kò síbi tẹ́ máa ń dé tó máa ti máa ń wo àwọn èèyàn láti ṣàánú yín. Et quand tu arrives quelque part, les gens n'ont pas envie d'avoir pitié de toi. tẹ́ bá ṣe wàhálà gan ibi náà fi máa ń fẹ́ padà fi fún ọ. Et même quand tu fais des efforts, on te récompense avec le mal. wàá wá máa wo pé ò dẹ̀ ṣe àwọn èèyàn yìí o. Et tu vas dire, mais ceux-là, je ne les ai pas offensés. lọ béèrè àgọ́ àánú Tu vas demander le corps de compassion. mọ́ jẹun fún 24 hours Il faut faire 24 heures sans manger. mọ́ rí oòrùn mọ́ rí oòrùn Et tu ne dois pas voir le soleil. tó bá ti parí tán Et quand tu as fini, kó lọ ta ọmọ tuntun mẹ́ta lọ́rẹ. maintenant tu vas aller donner tó cadeau o à bá 3 rí bébés. níbí ó tiẹ̀ máa rí níbí Il y en a ici, o lè lọ ṣe nílùú ibòmíràn tu peux faire ça ailleurs. tó bá rí iṣẹ́ ọ̀gá Si tu as pu faire ça, ayé ẹ̀ máa dáa o. et ta vie sera bien. torí a fẹ́ fi àánú ẹ̀ kan síbẹ̀ ọwọ́. Parce qu'on veut te visiter encore avec la compassion. ilẹ̀ mo ti kúrò lọ́dọ̀ rẹ o tó bá ti wọ̀ kó o tó ilẹ̀ síbẹ̀. yóò dá ọkà ilẹ̀ yóò da ọkà. àti wáìnì yes àti òróró àtòróró ní òun. lóhùn yes. Wọ́n ó sì dá Jésírẹ́lì lóhùn. màá wá dá Jésùrẹ́lì lóhùn Èmi ó sì gbìn màá gbìn fún ara mi lórí ilẹ̀. màá gbìn fún ara mi lórí ilẹ̀. Èmi ó sì ṣàánú ẹ máa gbọ́ o ibi tá à ń lọ rèé o èmi ó sì ṣàánú. fún ẹni tí kò tí ì rí àánú gbà. ṣe é gbọ́rọ̀ olúwa báyìí màá wá ṣàánú fún ẹni tí ò tí ì rá àánú gbà. J'aurai compassion de Èmi ó sì celui. wí fún àwọn tí kì í ṣe ènìyàn mi pé àwọn tí kì í ṣe tèmi pé ìwọ ni ènìyàn mi. ẹni tí kò rí àánú gbà. Celui qui n'a pas reçu la grâce de Dieu. ọ̀rẹ́ mi kan wà J'ai un ami, prophet Borode il s'appelle Confrère Goro. wọ́n sọ̀rọ̀ ni wọ́n Et c'est quelqu'un qui parle lórí rédíò sur la radio. wọ́n dẹ̀ tún jẹ́ wọ́n ń ṣiṣẹ́ ní high court Et il travaille à High Court. wọ́n tún wá jẹ́ pastor. Et puis il est un pasteur aussi. ní ọjọ́ kan mo wá rí wọn Un jour, je l'ai vu. mo ní ọ̀gá Je dis, patron, iṣẹ́ mélòó lẹ̀ ń ṣe tu fais combien de travail? wọ́n ka iṣẹ́ bíi 5. Il a compté au moins 5 mo ní kí travaux. lẹ mú jáde lórí Je dis, iṣẹ́ mais qu'est-ce que tu as gagné comme bénéfice? wọ́n ní ẹ̀sà kò sí Il dit, il n'y en a pas. mo ní kò lè sí Il dit, il ne peut pas avoir. ṣùgbọ́n láti òní lọ Mais à partir d'aujourd'hui, a fẹ́ pàwé kan dé ká ṣìwé mi on va fermer un livre et puis ouvrir un autre livre. mo ní ṣe ẹ lè fi iṣẹ́ tẹ̀ ń ṣe ìsílẹ̀ Est-ce que tu peux laisser ton travail? wọ́n ní ẹ̀sà àwọn mọ̀ ti débi level 10 bóyá level 10 àbí 12 àbí level kìnìkan ẹ pé kéèyàn bá iṣẹ́ ìjọba dérú bẹ̀ yẹn Il dit qu'il est arrivé au 7e niveau. Regardez comment il a travaillé. mo lọ́ọ̀gá Il dit, patron, bóyá ẹ máa gbọ́ peut-être que tu vas écouter. bẹ́ẹ̀ sì ní gbọ́ Si tu ne veux pas écouter aussi, ó lẹ́sà máa gbọ́ il dit, je vais bọ̀ t'écouter. ó kàn lé díẹ̀ ni Mais c'est un peu difficile. kájà mọ́ fàrọ̀ gùn Alors, pour ne pas être long, ọ̀gá ìfiṣẹ́ yẹn il lọ a laissé ce travail-là. torí pé ó gba ìpè mi gbọ́ Parce qu'il a cru en ce que je lui ai dit. mo ní láàrin ìgbà báyìí sí ìgbà báyìí J'ai dit, depuis maintenant jusqu'à tel temps, wàá di ẹnìkan tí àwọn èèyàn ó mọ̀ wá kiri tu vas être quelqu'un que les gens vont chercher. wàá di ẹnìkan tí àwọn èèyàn ó mọ̀ wípé ọlọ́run ti dọ́dọ̀ rẹ̀ Les gens vont savoir que Dieu t'a visité. kò pé ọdún kan sà Ça n'a pas fait un an. ohun tí ò dá ṣe rí láti bí C'est 15 qui- 20 years Ce qu'il n'a pas pu faire depuis 15-20 ans, ọlọ́run fi àánú tó lágbára yẹn bẹ̀ wò ẹ̀rù bà àwọn tó yí ká. Dieu l'a visité, il a eu peur. Et tous ceux qui étaient à côté de lui aussi ont eu peur. ibi tí mò ń lọ ń bẹ̀rẹ̀ o Regardez où je vais. olúwa ní òun yóò ṣàánú fún àwọn tí kò tí ì rá àánú gbà rí Dieu dit, il va visiter ceux qui n'ont jamais reçu la grâce. òun yóò ṣàánú fún àwọn tí kò tí ì rá àánú gbà rí. Il dit, il va avoir pitié de ceux à qui on n'a jamais eu pitié. ó wá dọjọ́ kan mo kó wọn lọ sí Ghana Un jour, je l'ai envoyé au Ghana. a lọ gbàdúrà On allait prier. sẹ́ẹ̀sì mọ̀ nígbà táwọn ará mi débi báyìí wọ́n wá line àbí ẹ̀ wá line àbí ọ̀rá line fún wọn bá yẹn wá bẹ́ẹ̀ náà náà ṣe wá line ní Ghana Alors donc, on a cherché une bus, une ligne pour moi au wọ́n Ghana. wá fẹ́ ṣe òkú ẹ̀gbọ́n bàbá wọn kan Et puis, ils veulent faire le funérail d'un de leurs papas. wọ́n ti ṣe meeting méjì Ils, nígbà tó wà ní Nàìjíríà ils ont déjà fait 2 réunions wọ́n wà derrière lé lui. wọn ò pè wọ́n Il était au Nigeria, mais on ne l'a pas appelé. wọ́n wá mú kọ́ọ̀lù kì í ṣe pé wọ́n fẹ́ fi ṣe akọ o
bọ̀ wọ́n ní nǹkan kan tó fẹ́ pass across. Et il y a quelque chose qu'il voulait traverser, c'est pas parce qu'il faisait malin. ìdí nìyẹn tẹ́ fi gbúdọ̀ gbàdúrà gidi ẹ̀yin ará mi. Voilà pourquoi vous devrez prier ce matin-là. ṣé ẹ rí ẹni tó bá wà láyé tí ò ní ayé òfo ló wà. Et si quelqu'un est et qu'il est pauvre, il est vide dans la vie. ṣé ẹ rẹ́yìn tẹ́ wà lẹ́yìn odi nírú bíbí wọ̀nyí. Et vous qui êtes à l'étranger comme en Côte d'Ivoire par àwọn exemple, èèyàn ń retí nǹkan tẹ́ máa mú bọ̀ ní et les gens Nàìjíríà. attendent ce que tu vas ramener au pays. àwọn èèyàn ti lọ jìnnà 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 jìnnà. Des gens sont partis très très loin. ó wá pè Et il a appelé. wọ́n wá ní ta ló ń sọ̀rọ̀. Maintenant, on a demandé Oh, qui les parle. mini. Il dit non, c'est moi. wọ́n ní rárá o Non, c'est pas toi. èmi níṣẹ́ Il dit c'est moi. gbólẹ́wà Mais tu es où? kí ni Ghana kí ni Nàìjíríà. Où est Ghana? Où est le Ghana? Où est le Nigeria? wọ́n láwọn ò sí ní Nàìjíríà o. Il dit qu'il n'est pas au Nigeria. hein. ẹ sí Nàìjíríà. Ah, tu n'es pas au Nigeria. ọ̀la ló kú la dá ọjọ́ last meeting tá a fẹ́ ṣe. C'est demain qu'on va faire la dernière réunion a cancel ẹ̀. et on va enlever cette réunion-là. a dúró dọjọ́ tẹ bá dé. On va attendre quand toi tu vas venir. kẹ́ ẹ tó ṣe la ìyá ṣe é rí ẹni tí ò bá ní láyé yìí Celui qui n'a pas dans la vie, kì í ṣe pé kò ní dọ́run o. c'est pas parce qu'il ne va pas arriver au ciel. bọ̀ ayé lè frustrate aláìní. Et le monde va frustrer celui qui est pauvre. nínú ẹ tí mo ṣe fẹ́ kẹ́ gbàdúrà ẹjọ́ ṣe é rí Voilà pourquoi aládùúrà lèmi o. Je mi ò bá veux, èèyàn fàdúrà voilà pourquoi ṣeré. je veux que vous priez ce matin. ó gbúdọ̀ dára fún ọ. Il faut que tu sois béni. olúwa lòun yóò ṣàánú. Dieu dit il aura pitié, compassion. àwọn tí kò tí ì ráàánú gbà rí. Ceux qui n'ont pas encore eu la grâce de Dieu, wọ́n dá òkú yẹn wọ́n dá dúró dè. ils ont bloqué le funérail, on l'a attendu. wọn wá lè béèrè owó gan lọ́wọ́ ẹ̀. Maintenant, on ne peut plus lui demander de l'argent encore, bọ̀ wọ́n ṣàdá dúró dè. mais on l'a attendu. torí pé òun lẹni tá a fẹ́ ṣàánú fún. Parce que c'est lui qu'on veut promouvoir. ẹ jẹ́ n tún mú kan bẹ̀. Regardez un autre exemple. ọmọ mi evangelist Et j'ai un enfant évangéliste. òun náà wà ń bẹ̀ ǹjọ́ yẹn. Lui aussi, il était là ce jour-là. òun náà pelé. Lui aussi, il a appelé. wọ́n ní ta ló ń pè. On dit, mais qui appelle? mi ò léèyàn lé wa tó lè fi nọ́mbà ìlú mìíràn tó lè fi pè wá. Et on n'a pas quelqu'un qui peut ọmọ nous appeler ìyá de ẹ̀ l'étranger. gẹ́gẹ́ ó ń júwe ara ẹ̀ fún. Maintenant, son frère s'est présenté. èmi Túndé ni. C'est moi, Èmi Toundé. C'est moi, Toundé. àbúrò yín. Et ton petit frère. ọmọ ìrọ̀ mi ò lábúrò tó lè Non, wà moi, je n'ai pas un petit frère tó qui lè est, fi irú nọ́mbà yìí tó lè fi un petit pè. frère qui est à l'étranger qui peut ìdí ni m'appeler ce wípé numéro. gbèǹdéke ti wà nínú ilé wọn. Ça veut dire qu'il y a une limite dans la maison. tí àánú bá dé Maintenant, quand la compassion vient, èèyàn máa ń cross sí other side. et tu vas traverser sur l'autre côté. nǹkan rere wà ní òdì kejì. Et les bonnes choses sont en deuxième position. ibi tó wà lónìí ogun wà ń bẹ̀. Là où tu es aujourd'hui, c'est la guerre, les tó problèmes. bá ti ré kọjá Et lorsque tu traverses, o ti wọnú àánú lọ tu nìyẹn. rentres dans la grâce de Dieu. bẹ́ẹ̀ ni mo sọ fún C'est ọ. comme ça. ó júwe fún tán. Alors, quand la fille s'est présentée, àbúrò mi mon petit frère, mo fẹ́ rí ọ lé. je vais, tó tó bá dé kó ayé ẹ ti dá. je vais partir au ẹ wá village de wo City. nǹkan tó wá pa mí lẹ́kún fọmọ Et yẹn sá. voici pourquoi ça m'a fait un peu pleurer. ó ní dáàdì Il dit, papa, ṣe rí ẹni tí òun pè yẹn. et celui ó que ní j'ai torí appelé là, indomie 50 naira ló ṣe léun kúrò nílé pé ọ̀dọ̀ ẹ̀ ló ń gbé. à cause de Indomie qui coûtait 50 naira, il a chassé le petit. ṣùgbọ́n lónìí Mais aujourd'hui, Túndé lẹ́yìn Túndé. ọlọ́run après Dieu, Túndé ni ọlọ́run wọn kékeré. c'est Toundé qui est leur Dieu maintenant. nígbà tí àánú dé Pourquoi? Parce que quand la grâce est venue, bóyá ogun kan ti jẹ́ kó o ro ara rẹ pin. peut-être qu'il y a un problème qui fait que tu es résigné. bóyá àwọn kan ti wọ̀ bí ẹni tí ò lè ra Il y a àánú. des gens qui t'ont regardé comme quelqu'un qui ne peut pas avoir grâce. olúwa ló ń sọ̀rọ̀ bí. Et c'est Dieu qui parle ici. ó lóun máa ṣàánú fún àwọn tí kò tí ì ra àánú Il gbà dit qu'il rí. va avoir Bá mi grâce kà á díẹ̀ sur ceux sí qui n'ont ọ̀gá. jamais eu yóò la grâce. ṣàánú fún ẹni tí kò tí ì rí àánú gbà. ẹ̀mí ó ṣe rí bá ẹni tí ò tí ì rí àánú gbà. Celui à qui on n'a jamais eu olúwa pé èmi yóò ṣàánú Dieu fún. dit qu'il va visiter cette personne. yes. èmi ó sì wí fún àwọn ẹni tí ì ṣe tèmi pé àwọn tí kì í ṣe tèmi tẹ́lẹ̀. ìwọ ni ènìyàn mi. na olúwa wá sọ pé màá wá sọ fún yín pé ìwọ yẹn gangan wá ní ènìyàn mi. Dieu òun ó dit, sì wí pé yes. ìwọ ni ọlọ́run mi. ẹ̀yin tẹ́ kì í tẹ́ mọ́ Ọlọ́run tẹ́lẹ̀. et ceux qui ne connaissaient pas Dieu avant, ìyanu tí wàá wá fi sọ pé no ọlọ́run ni ọlọ́run. maintenant quand il aura un miracle, il a dit, ah, Dieu, il est Dieu. wàá wá máa sọ. Et tu vas commencer à dire, mo sọ fún yín níjẹta mo ní j'ai dit avant-hier, kò sí àkókò láti bá yín sọ̀rọ̀. et il n'y a pas assez de temps pour parler. ṣòkòtò kan ni mo mú kúrò nílùú mi. Je suis venu avec un seul pantalon ṣọ́ọ̀tù ní kàbáyé. et une culotte pẹ̀lú aṣọ kò lápá. avec une chemise sans manche. mo wá sọ nílùú yẹn láyé ìgbà yẹn. Et j'ai dit dans cette ville-là, mo ló di ọjọ́ táyé mi bá dáa kí n tó padà wọlé yìí.
J'ai dit, c'est quand ma vie va changer que je vais revenir encore dans cette maison. Mò ń lérí Et je faisais des promesses. láì mọ̀ wípé ẹni tó bá ń lérí láì ní ìgbàlà ó kàn dàbí aláǹgbá tó ń ṣe báyìí. J'ai oublié que celui qui fait des promesses, celui qui prend des décisions sans avoir le salut, il est comme un margouillard qui remet toujours sa tête. Ṣùgbọ́n kí n kọ́ tiẹ̀ Mais, short. mais je vais couper court. Ibi tí mo ti lọ pẹ̀lú ṣòkòtò kan Là où je suis parti avec une seule culotte, nígbà tí a dá àánú padà sínú ayé mi. quand Dieu m'a visité avec la grâce, Mo fẹ́ ṣe ìsọjí kan lù mí, mo máa ń ṣe lọ́dọọdún. alors je voulais faire une croisade comme je le fais chaque année. Àwọn ìjòyè tò àtọba Les notables avec les rois, ils étaient tous alignés wọ́n wẹ́kọ̀mù mi. et ils me disent bonne arrivée. Mo ń wo ògómọ̀ tí ń dé J'ai dit, mais nílé. la gloire est arrivée. Hein? Olúwa ní ọmọ mi ò tí ì dé. Et Dieu dit, non, je ne suis pas encore venu. Mo ṣẹ̀ ń bọ̀ C'est díẹ̀díẹ̀. maintenant je viens un peu. Lẹ́yìn ẹ̀ Après cela, ló pé ọdún kan sí. un an après, Àwọn ọba méjì lọ ṣèpàdé. et il y a eu 7 rois qui sont allés Wọ́n ní faire wòlíì réunion. yìí. On dit ce prophète-là, Wọ́n gbọ́dọ̀ gbá lọ́mọ wa lọ́wọ́. on ne doit pas nous l'arracher. Mo fẹ́ kẹ́ béèrè àánú láàárọ̀ yìí o. Je veux que tu demandes la compassion de Dieu ce Àánú tó matin. mú ẹ̀gàn kúrò. Et la compassion qui enlève la honte. Wọ́n wá ní àwọn fẹ́ fún mi ní ilẹ̀. Ils disent, ils vont me donner un terrain. Mo ní èmi. Il dit, moi. Wọ́n ní àwọn fẹ́ fún mi nílẹ̀ o. On dit, on va te donner un terrain. Hein? Ilẹ̀ wo lẹ fẹ́ fún mi? Quel genre de terrain? Mo lé mi ò ní di 1 plot 2 plot o. Il dit, moi, je n'ai pas besoin de 2 lots, Ah. un lot, 2 lots. Wọ́n ní àfọ ní ìkà gan. On dit, on va pas te donner un hectare. Ṣé mọ ìkà? Hectare, oui. Ìyàtọ̀ wà Hectare. láàrin hectare and ìkà. Ika. Bon. Ìkà yẹn jẹ́ bí 6.5 plot. That's 1 Okay. ìkà. Bon. Hectares ó yàtọ̀. Now wọ́n wá fún èmi ní 5 hectares. Ẹgbọ́n o, kì í ṣe ìkà o. Ìkà kan 6.5 or 7 plot ní 1 ìkà. Now ẹ mọ iye ìkà tẹ máa rí nínú 1 hectare. Donc, le Ika est un sous-multiple de l'hectare. Hein? Mais lui, on lui a donné jusqu'à combien? 5 hectares. Si j'ai bien entendu. Now wọ́n wá fún mi ní 5 hectares. On lui a donné 5 hectares. Ẹ wá wo nǹkan tó pa mí lẹ́kún bẹ̀. Et regardez ce qui m'a fait pleurer. Ilẹ̀ yẹn kọ́ ló pa mí Ce lẹ́kún. n'est pas à cause du terrain. Mo wá kọ́kọ́ wo ara mi pé Je me suis regardé moi-même. èmi tí mo jáde lófo nínú ìlú Il yìí. dit, moi, je suis sorti vide dans ce Ní village-là. àwọn wọn ọba lọ inú igbó yẹn ni o tán tadé o tán lọ bẹ̀ tán lọ ń pín ilẹ̀ yẹn tán lọ gba ilẹ̀ yẹn fún mi wọ́n ní ó máa lọ báyìí Et ó máa lọ báyìí. ils sont partis dans la brousse et ils ont dit, voici quelles sont les limites de ton terrain. Ọjọ́ tán máa wá tún lọ bá mi gé ilẹ̀ yẹn tán. Et quand ils sont partis me limiter ce terrain-là, Wọ́n wá ṣẹ̀ bá mi add another 25 plots. et on m'a donné encore un surplus de 25 lots. Wọ́n ní a tún fi ṣe jára fún. On dit non, on va te donner ça comme bonus. Eléyìí tó wá mú ẹkún kékeré wá ṣùgbọ́n tó jẹ́ ẹkún ayọ̀. Et ça m'a fait pleurer de joie, quelque chose m'a fait pleurer de Bàbá joie. mi wá wò mí báyìí. Mon papa m'a regardé, Wọ́n ní ọmọ mi. mon fils. Wọ́n ní ó ga o. Il dit vraiment c'est fort. Ilẹ̀ fámìlì wa ní ilẹ̀ yìí. Ça c'est le terrain de notre famille. Ṣùgbọ́n wọ́n gbà lọ́wọ́ wa. Mais ils ont pris ça, on nous a Kò sí arraché cela. olú ọmọ tó lè gbà. Il n'y a pas quelqu'un qui pourrait récupérer ça encore. A ní àwọn ẹ̀rí tí a lè fi gba gbogbo ilẹ̀ yìí. Nous avons tous les preuves pour reprendre ce terrain. But kò sí akíkanjú ọmọ tó lè gbà. Mais il n'y avait pas un enfant courageux qui pourrait Kò arracher ce sí terrain. olú ọmọ kan. Il n'y en a pas. Mo dẹ̀ máa ń lísìn gan. Et j'écoute beaucoup. Bàbá mi wá sọ pé On peut dire, mais ọmọ mi mon fils, ìwọ nìkan wá gba ilẹ̀ ìdílé wa. c'est toi seul qui as pris le terrain de notre Bí famille. tó bá jẹ́ pé àwìn ní kéèsì gan ní court Si c'était comme on avait eu une victoire tí wọ́n bá ń pín à la ní justice ìdílé kankan et qu'on appelle chaque famille, pátápátá kí 2 plot kan ìní bàbá rẹ̀. peut-être que j'aurais même appris peut-être 2 lots. 2 plot 2 lots. 2 plot. 2 lots. Ó ní agbára ló tẹ̀lé fi kàn mí. Il dit mais Ìwọ peut-être que àtàwọn ẹ̀gbọ́n rẹ̀ toi et tes grands ẹ̀dẹ̀ frères, lọ sí bíi 5. et peut-être vous allez avoir moins 5. Ó ló ìwọ dẹ̀rẹ̀ lé òun ṣe àkọ́bí mi. Et toi aussi, tu n'es pas mon premier fils. Tá a bá wá pín Et si on partage, ó lè rí
kọ́tà plọ́ọ̀tì. Même tu peux même pas avoir un quart de l'eau. bọ̀ nígbà bàbá mi ló jẹ́ kí n mọ tán pè láàánú yẹn o. Et c'est bon qui a fait que j'ai su ce qu'on appelle la compassion de Dieu. nígbà tí wọ́n wá ràánú gbà. Et quand tu as eu la ó grâce wá de Dieu, gba nǹkan gbogbo láì ṣe wàhálà. et tu as eu tout sans avoir de but sueur. don't forget. Et n'oublie pas, ní ìlú yẹn nígbà kan. et en un moment dans ce wọ́n village, sọ fún ìyá mi pé kò bí ọmọ. et ils ont dit à ce moment que tu n'as pas fait d'enfant. torí pé mi ì jẹ́ ayọ̀ fún ìyá mi. Parce que je n'étais pas la joie pour ma maman. èmi gan mọ̀ fún ara mi. Et moi-même, je le savais. nílùú Et dans ce village-là, pọ̀ lónìí mais aujourd'hui, àwọn èèyàn wá ń sọ pé ìyá Et- tó bá fẹ́ rí mi les gens wọ́n á disent, lọ maman, bá ìyá mi á sọ pé odidi oṣù mẹ́fà ní ìgboro rẹ̀ gan. et quand on veut me voir, ils s'en vont voir ma maman. On dit, mais lẹ́yìn 6 mois, je ne l'ai pé pas kò vu. jẹ́ kí ìyá jẹ mí ṣùgbọ́n pé kó pè mí kó kọ́ọ̀lù mi. so ẹ lọ mọ wá ẹ rí ìjọba ti wá do èmi gan ti bá dé ìdó lọ́jọ́ program àní mi ì ṣe mi ìwà fún ìdílé kan. Et- màá ní gbogbo ẹ̀yin ìyá àti bàbá mi ẹ káàárọ̀ ẹ káàsán o. Et quand je me sors, je dis, vous, mes tí mamans, bá ti kí wọn bẹ́ẹ̀ bonjour, mo kí bonsoir. everybody bẹ́ẹ̀ ń tèmi Et nìyẹn. quand je finis, mo moi, sì je bá continue mon ti tèmi chemin. mo dẹ̀ ń bá tèmi lọ. Et je continue mon chemin. bàbá mi ní Mon père dit, mais láì lọ kóòtù ọmọ mi. tu n'es pas allé à la justice. àánú sún kàn ọ́. Et la grâce de Dieu t'a visité. àánú wá mú ẹ̀gàn kúrò lára mi. Et ils ont enlevé la honte sur toi. ẹnìkan wà níbí làárọ̀ Il y a yìí. quelqu'un qui est ici ce matin. Là. ẹ̀gàn kan wà nínú ìdílé ẹ̀. Il y a une honte dans ta famille. ẹ̀gàn kan wà nínú ìgbéyàwó Il y a ẹ̀. une honte dans ton mariage. àánú máa gbé ẹ̀gàn yẹn mi láàárọ̀ yìí. Tu vas avaler cette ẹ wo honte bí au nom de ẹ Jésus. jókòó mo fẹ́ gbàdúrà fún yín láàárọ̀. ó wù mí kí n gbàdúrà. Alors vous allez vous asseoir. olúwa lóhùn ẹ wá jẹ́ ènìyàn òru. Et Dieu dit, vous serez mon peuple. ẹ jẹ́ ká kú òun bẹ̀ yẹn. On va quitter là-bas. Luke chapter 23 Luc 23, verse 42 verset 42 to 43. et à 43. ó sì wí pé ó wí pé jésù yes olúwa olúwa rántí mi yes nígbà tí ìwọ bá dé ìjọba rẹ. ṣe ẹ máa wò àánú báyìí. Regardez la grâce de Dieu. rírántí ènìyàn ni pé èèyàn rí àánú gbà pé a mú ẹ̀gàn àtàbùkù Quand on kúrò dit láyé. souviens-toi, quand on se souvient de quelqu'un, c'est qu'ils ont enlevé la ó honte de wí sa pé vie. jésù Il dit Jésus, rántí mi. souviens-toi de moi. now àwọn tó wá rí àánú gbà Ceux qui ont la grâce de Dieu tí ẹ̀gàn kúrò láyé wọn. et que la honte quitte leur vie, ẹ jẹ́ ká kọ́kọ́ wo obìnrin kan. et on va voir la vie d'une femme. Luke chapter 8 Luc 8. Luke chapter 8 verse 43 Luc chapitre dé 8, verset 48. 43 à obìnrin 48. rí àánú gbà ẹ̀gàn fi ayé rẹ̀ Et sílẹ̀. la honte a laissé cette femme parce qu'elle a eu la grâce de màmá Dieu. tó bá mi ka bíbélì obìnrin lánàá kan ó tí ti ó lọ ní sí ìsun ọjà. ẹ̀jẹ̀ obìnrin kan tí ó ní ìsun ẹ̀jẹ̀ obìnrin kan tí ó ní ìsun ẹ̀jẹ̀ láti ìgbà ọdún méjìlá. ọdún méjì ṣe ẹ̀gàn wo ló tó eléyìí. Regardez quel était le problème de cette kí femme-là. obìnrin máa ní ìsun ẹ̀jẹ̀ fún di ọdún méjìlá. Une femme qui a des écoulements de sang pendant ẹ 12 jẹ́ ans. fún yín láwọn ìṣòro tó máa ní jù. Et regardez le genre de problème qu'elle a. one Un, gbogbo ìgbà ló máa fi fọ aṣọ. chaque jour, elle va laver faire la lessive. torí ìgbà yẹn kò tí ì sí nǹkan tí irú eléyìí tá a wá ń lò kiri lónìí kò tí ì sí irú ẹ̀. Parce que- aṣọ ni ó máa lò gbogbo ìgbà ni ó máa fọ. Maintenant, les femmes utilisent les linges de toilette, mais avant, c'était les ìkejì pailles. ó máa ní ìṣòro lọ́dọ̀ ọkọ ẹ̀. Deuxième chose, elle aura un problème chez son mari. ìkẹta Troisième. ara ẹ̀ á máa rùn. Elle va sentir. àwọn èèyàn ó máa sá fún. Les gens vont la fuir. torí everyday ni Parce que chaque jour, everyday Chaque yes jour. bá mi kà síwájú. obìnrin kan tí ó ní ìsun ẹ̀jẹ̀ láti ìgbà ọdún méjìlá. ọdún méjìlá yes. tí ó ná ohun gbogbo tí ó ní ṣé ẹ rí obìnrin ó ti ná ohun gbogbo tó ní fún tán. àwọn oníṣègùn. fún àwọn oníṣègùn. bẹ́ẹ̀ ni a kò lè mú lára dá kí nìdí tá ò ṣe mú lára dá. láti ọwọ́ ẹnikẹ́ni wá. mò ń bọ̀. kí ni ìdí tí a ò ṣe mú lára dá. pourquoi est-ce qu'on peut pas guérir cette femme? kò tí ì dé ọ̀dọ̀ ẹni tí a rán sí. Parce qu'elle n'est pas encore arrivée chez son ó sauveur. lẹ́nìkan tá a máa ń fi nǹkan àánú rán sí Il ayé y a yẹn. quelqu'un qui va envoyer vers toi pour avoir ọjọ́ grâce. tó bá ti pàdé ẹni tí a rán sí ọ. Le jour que tu vas croiser cette personne-là, ọjọ́ yẹn lógún ṣẹ́. c'est là que tu as la victoire. ọjọ́ tó bá ti pàdé áńgẹ́lì àánú ẹ. Le jour que tu croises l'ange de ta compassion, ayọ̀ rẹ ti dé. voici ta joie vient. ṣé mo sọ fún yín bí lánàá. Je vous ai dit ça mo ń hier. gbàdúrà ní Italy ọmọ kan wá fún mi ní 20 euros bí 20 bí 10 euro. Et je ẹbí ẹ priais- gbọ́ dáadáa ń gbà yẹn wọ́n wá ń sọ fún pé èló lo need èló lo need òyìnbó yẹn fún ní owó débi pé kò wọ́n rántí pé òun ò kọ̀wé et ìwọ ló mọ ọdún tó lè fi san ìwọ ló mọ ìgbà tó lè fi lẹ̀. il y a quelqu'un qui a eu la grâce. Le blanc lui a donné un certain amont d'euros. Et le blanc lui a dit, c'est toi qui sais comment est-ce que tu vas payer
quelle année tu vas utiliser? ṣáàna lẹsẹ̀ wá program àbẹ́ni òní àpò ojú yín jọ ojú ẹnìkan tí mo mọ̀ ṣùgbọ́n mi ò mọ bí mo ti mọ̀ èèyàn méjì máa ń jọra gan ẹ pẹ̀lẹ́ ẹ̀ẹ́dẹ̀ tí wàá sọ jí lórí fídíò wọ́n ṣe sọ fún yín lónìí kẹwàá ẹ̀ẹ́dẹ̀ tó wá gbaṣẹ́ olúwa lónìí náà ẹ̀ tún interprete fún yín ayé yín máa dá. Amen. Ṣẹlẹ́yìn tẹ́ bá ti ga bí eléyẹ mọ́ ń wúlò díẹ̀díẹ̀ o á dáa fún yín. Amen. Èmi ń tèmi ọlọ́run kan ṣàrà dá mi níwọ̀nba tèmi mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run. Àánú o lè pàdé ẹ̀. Tu peux croiser la grâce. Ẹni tí a rán sí ọjọ́ tó bá ti pàdé ẹ̀ ọjọ́ yẹn ló Le jour que tu croises son bienfaiteur, c'est fini. Bó ṣe obìnrin la rán sí ọ bí ẹni tó ṣàánú ẹ. Même si c'est une femme Tó máa mú ẹ̀gàn rẹ qui kúrò. va enlever la honte de ta vie, Àwọn nǹkan mẹ́ta kan wà tí ò ní wò. il y a 3 choses qu'ils ne vont pas regarder. Ẹni bá máa ṣàánú fún Quand ọ ils vont avoir pitié de toi, kò ní fi ọ lé condition tí agbára rẹ ò il ní n'aura ká. pas de conditions pour toi. Ẹni tó bá máa ṣàánú fún ọ tó bá máa mú ẹ̀gàn rẹ kúrò. Celui qui va enlever la honte de ta vie, Ibi tí ò dáa nínú ayé ẹ ibẹ̀ ló máa like. ce qui n'est pas bon dans ta vie, c'est ça qu'il va aimer. Ẹni tó bá máa ṣàánú fún ọ tí ó mú ẹ̀gàn rẹ kúrò. Celui qui va enlever ta honte, Kò sí ibi tán lè sọ nípa rẹ fún tí Quelque ó chose- kà sí. quel que soit ce qu'ils vont dire à ton sujet, il ne va pas compter cela. Mo pe àdúrà kan fáwọn pásítọ̀ kan. J'ai dit des prières à des pasteurs. Mo ní aláàánú tó máa ń dúró tì ní. J'ai dit le compatissant qui reste avec Tí l'homme. wọ́n á máa criticize èmi níwájú ẹ̀. Et même s'ils vont venir me critiquer devant lui, Bọ́ọ̀ yẹn lé o. ils vont dire, mais ce monsieur est dur. Bọ́ọ̀ yẹn wà arrogant o. Il est très arrogant. Ẹ má wọrí. Ah non, ne vous en A faites bá pas. sọ̀rọ̀, a bá On lui, sọ̀rọ̀. on lui parle, il va changer. Ẹni tán ń pè láláàánú. Voilà ce qu'on lui on appelle Obìnrin tó fẹ́ NPS. fẹ́ kò fáìn. Et on a cette femme-là, celle que tu veux marier n'est pas Ẹ jolie. má wọrí ṣẹ́rí bí o ṣe fáìn yẹn. Regardez, de toute façon, elle est là. Yóò fún mi ní C'est fọkànbalẹ̀. ça qui va me donner la paix. Ìwọ dáa jùlọ kò yẹ kó fẹ́rù obìnrin bí Mais toi, tu es mieux que celle-là. Il ne faut pas le marier. Gbogbo tí n bá ti sùn tí n bá ti ń lálàá irú ẹni tó lùwà máa ń fi hàn mí pé mo máa fẹ́ lélẹ̀. Et le monsieur va dire, quand je dors, c'est màá celle-là. mánéjẹ màá Je lo rêve owó chaque màá fois. fowó túnṣe. Non, je vais Ẹni changer. tán ń pè ní aláàánú nìyẹn. Voici celui qui a pitié de l'homme qui est là. Ọ̀gá yóò gbóyìnbó dáadáa. Ah, ce monsieur ne comprend pas Ọ̀gá bien yóò gbọ́ l'anglais. firansé Il ne dáadáa. comprend pas bien le français. Sẹ́ẹ̀rì bí o ṣe gbọ́ yẹn. De toute façon, il ne comprend pas Kò là. sẹ́ni tí ò lè gbọ́ àmú lọ sí skul. On va l'envoyer à l'école. Ṣé kí n tún fún yín nìkan? Un autre exemple. Ọkùnrin kan fẹ́ ṣe ó fẹ́ lọ fún politics ní Il y Nàìjíríà. a quelqu'un qui voulait aller pour cette Ọ̀rẹ́ mi carrière, gidi ni wọ́n. une carrière politique, Bọ̀ kò kàwé tọ́ọ̀gì ni. mais il n'a pas fait les études. Mo kàn wá ń ba ṣeré bí eléyìí nínú program. Et il Mo ní vient. honorable. Et donc, moi, je le salue, je m'amuse avec lui dans le programme. Honorable o. Il dit non, lui n'est pas honorable. Àwa amúgbòròdò làwa wà Il dit wà bọ́ bàjẹ́ làwa. nous, on fait que la ville est tout, nous, on n'est pas Ǹjẹ́ honorable. àwọn tán mórí honorable wáyé yẹn ṣé méjì lórí wọn ni? Est-ce que ceux qui sont des honorables, est-ce qu'ils sont. Ọ̀gá Il dit patron, tí n bá fẹ́ gbàdúrà fún ọ, si je veux prier pour toi, mi ò gbàdúrà bí mi ráyè gbàdúrà. et je n'ai pas le temps de prier, Olúwa dòkèrú nítorí ọ̀rẹ́ mi. je dis Seigneur, il faut mélanger le ciel à cause de mon ami. Ibì kan máa dàrú náà ni wọ́n náà wọ ibì kan. Et c'est Ààyè ò pọ̀ lókè. quand quelque chose va se mélanger que toi aussi tu auras une Ṣé ẹ place. rò pé bí òkè pọ̀ ni? En haut là, il n'y a pas de place là-bas. Mínísítà mélòó ló wà ń lù yìí? Il y a combien de ministres ici? Ẹ mọye population èèyàn tó wà ń lù yìí. Regardez la population de la Côte d'Ivoire. Gọ́vnà mélòó náà ní Il y a- ní Côte Il y a d'Ivoire? combien de gouverneurs en Côte d'Ivoire? Ẹ mọye èèyàn tó wà ń bẹ̀. Regardez le nombre de personnes. Ààyè ọlá ò pọ̀. L'honneur, il n'y a pas beaucoup de Èèyàn place máa ń là-bas. dúra síbẹ̀ ni. Et on va là-bas avec force. Bílóníà ò pọ̀. Les milliardaires ne sont pas beaucoup. Mo ní ọ̀gá ó lè débẹ̀. Et il dit, patron, tu peux arriver là-bas. Ó lóun ò kàwé o. Il dit, lui n'est pas allé à l'école. Ó wá dọjọ́ kan. Un jour, Wọ́n mú àwọn èèyàn tó máa lọ fún honorable yẹn. Et- Wọ́n fẹ́ ṣe primary. et on Ṣé voulait. ẹ mọ̀ pé àwọn kan máa wà wọ́n ń lówó. Et il y a des gens qui Wọ́n n'ont pas ń l'argent. kàwé. Et ils ne sont pas allés à l'école. Wọ́n máa ń wúlò. Mais ils sont utiles. Ẹni tán bá wá sọ pé ẹjọ́ ẹjẹ́ ó lọ. On dit non, celui-là, laissez-le Wọ́n partir. mọ̀ pé wọ́n lẹ́nu nílùú. Et ça veut dire Ó que wá dúró. c'est des gens qui peuvent parler. Ẹni ni ó lọ. Ah, mais lui, là, va partir. Bí kan lára àwọn bàbá wọn ṣe rí yẹn pé Et il y a un papa ọkùnrin qui kan a dit, lélẹ́yìí. il dit, mais ça, c'est un Ọmọ garçon. lélẹ́yìí o. Ça, c'est un garçon qui est Odidi là. ọdún mẹ́jọ ó dúró tì mí. Et il est resté avec moi pendant 8 ans. Ìwọ náà lè ṣe. Mais toi, tu peux faire ça Ó aussi. lọ fetí ko bàbá yìí bàbá. Il allait, Àgbà PA fún ọ my friend. il allait trouver le vieux. Gbogbo tó bá fẹ́ kọ PA yóò mọ̀ bọ̀ kọ́. Il a dit au vieux, je ne suis pas allé à l'école. On dit, il faut laisser ça là. kàwé. Alánídìí àwọn tó lọ́gbọ́n lórí. On a besoin de ceux qui sont intelligents. Mi ò mọ̀wé kọ̀ bọ̀, o jáde primary six. Je sais que tu as O fait sì moins. jáde college. Qu'on appelle le Ó bá àìmọye CM2. ẹni tó jáde university ò lọ́pọlọ tó wà lórí ẹ̀. Et toi-même, tu es intelligent plus que Ṣebí ceux qui ṣe ont ló fait ṣàmọ̀ l'université. kankan kọ.
ẹ à nídìí pé kó mọ nǹkan gan On n'a kọ. pas besoin que tu saches écrire. ẹ àwọn pa ẹ máa kọ gbogbo tó bá fẹ́ sọ fún yóò mọ bọ́ ọkọ. Et ce que tu veux, on va écrire ça pour toi. ẹ sà ó ṣe ọdún mẹ́rin gbé o Il a fait 4 ans. ó tẹ̀ ṣe ọdún mẹ́jọ. Il a fait 8 ans. bàbá tí wàá fẹ́ sọ̀rọ̀ máa ní ọ̀gá torí ó láìkì mi gan oníyẹ̀yẹ́ bíi tèmi náà Il m'aime beaucoup parce qu'on joue beaucoup la ẹ comédie. pẹ̀lẹ́ sà. Il dit vraiment. bó lẹ ṣe mọ wá ń sọ̀rọ̀ tán bá ti fẹ́ darí emotion nínú tí ń bà yín lọ yẹn. Il dit, mais Allez. comment est-ce que tu fais tes èmi discours? máa ń wojú ní sa o nígbà táwọn olóyìnbó tí wọ́n bá ti ń sọ òyìnbó wọn lọ tó ń bá ti rí pé gbogbo wọn rẹ́rìn èmi náà dẹ̀ rẹ́rìn. ó wọlé nìyẹn. Il dit quand les blancs parlent leur anglais, que les gens rient, lui tó aussi ń bá rit ti aussi. tún wò kẹtẹ́ nìkan bá ti réèsì ọ̀rọ̀ tí ò ṣe kinní tó ń bá ti wo pé àwọn tó ń láìkì tí wọ́n sọ pé tójú wọn bá ti le tí gbogbo wọn ń ṣe òun náà sọ pé kò yẹ kó rí bẹ́ẹ̀ kò yẹ kó rí bẹ́ẹ̀ kò yẹ kó rí bẹ́ẹ̀. Il regarde dans la foule et il sait ceux qui l'aiment. Quand Oh, eux se lèvent non, la mais- tête, net, sọ ìwọ ló ń wo pé o ò ní nǹkan kan c'est toi qui crois que tu n'as rien. tí àánú bá dé ẹ̀gàn rẹ̀ á lọ. Si la grâce vient, ta honte va partir. àánú máa ń pa ẹ̀gàn rẹ̀ ni o. La grâce efface la honte. láti àárọ̀ yìí lọ. À partir de ce matin, àánú tó máa gbé ẹ̀gàn ayé ẹ̀mí. la grâce qui va avaler ta honte. ọ̀run àánú yẹn máa ṣí fún Et ọ. le ciel va Amen. s'ouvrir au nom de Jésus-Christ. so obìnrin onísun ẹ̀jẹ̀. La femme aux écoulements de sang, ó wà ní ẹjọ́ kan ó wà ní kòríta kò yé. elle était confondue. torí pé kò tí ì pàdé wòlíì tí a rán sí. Parce qu'elle n'a pas encore croisé le prophète. bọ̀ gẹ́rẹ́ tó pàdé ẹni tí a rán Dès sí. qu'elle a croisé le prophète, nǹkan kan ṣẹlẹ̀ quelque sí. chose s'est passé. bá mi kà á. ó wá lẹ́yìn rẹ̀. ó wá lẹ́yìn ó rẹ̀. fi ọwọ́ tó ìṣẹ́tí aṣọ rẹ̀. ṣé ẹ rí obìnrin yìí ohun tó máa ń jẹ́ kí ẹ̀gàn tánú ayé èèyàn tàbí rí àánú gbà ìgbàgbọ́ tó lágbára. Quelque chose qui va enlever la honte, c'est la foi qui est forte, c'est la foi. ìgbésẹ̀ tó lágbára. Et c'est un pas qui est très fort. ẹ wo orú ìgbà tí mo dán yín wò lẹ́ẹ̀kan. Regardez quand je vous ai mis láì à mọ̀ l'épreuve. wípé 50 people nínú yín wọn ó pàpà tún fún ní CD lọ́fẹ̀ẹ́. Et sans qu'on sache que c'est quelle personne qui allait recevoir le CD àwọn tó gratuit. lè rí àánú tó ga gbà ó níbi tán pọ̀ mọ́. Et ceux qui ont la grâce de Dieu, ils ne sont pas en grand nombre. èèyàn máa ń lo agbára ẹ̀ ni. C'est la force qu'on utilise. bíbélì pé awọ fún awọ. Et la Bible dit que le corps ohun pour tí èèyàn ní ni le corps. ó fi ra ẹ̀mí rẹ̀ Ce padà. que tu as, c'est avec ça que tu rachètes ton âme. yẹ bá mi ka díẹ̀ sí ká máa lọ. lọ́gán ní ìsun ẹ̀jẹ̀ rẹ̀ sì gbẹ. torí pé ó fi ọwọ́ kan ìṣẹ́tí aṣọ rẹ̀. yes. jésù sì wí pé jésù wípé. ta ni ó fi ọwọ́ tọ́ mi. jésù mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ lára òun lọ́jọ́ yẹn. Jésus savait que quelque chose s'est Yes. passé. nígbà tí gbogbo wọn ṣẹ́ pétérù àti àwọn tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ wípé ohun tán pè láàánú nìyẹn o. olùkọ́ni ìyanu tó máa ṣẹlẹ̀ tó máa ṣòro ó gbàgbọ́. Le miracle qui va se passer et qui est difficile à croire. tí àwọn ọmọ ìjọ gan máa sọ pé bó lè rán ló ń pa kò ní Les gens bẹ́ẹ̀. vont dire non, ça c'est pas vrai, il ment. àwọn ọmọ ẹ̀yìn jésù Les disciples de ni Jésus. wọ́n ń sọ wípé báwo ló ṣe rí bẹ́ẹ̀. Et ils se demandaient, mais comment c'est possible? yes. àwọn ènìyàn ní ààyè èèyàn pọ̀ ń bíbí jésù. wọ́n sì ń bìlù ọ́ ihun tó ń sọ irọ́ ní báyìí. ìwọ sì wí pé ta ni ó fi ọwọ́ kàn mí. léye wa yìí tí gbogbo wa ń fọwọ́ gba ọ lára tá à ń ṣe yìí. Alors l'apôtre Pierre dit, mais beaucoup d'hommes t'entourent et te demandent qui Yes. t'a touché. jésù sì wí pé jésù wípé ẹnìkan fi ọwọ́ kàn mí. àánú ẹnìkan fi ọwọ́ kàn mí. nítorí tí èmi mọ̀ pé lánàá mo sọ nǹkan kan fún ìyá wa Bísí Aláwìyé. Hier, Mo j'ai ní- dit quelque chose à un autre moment. mo lẹ béèrè àánú tí ò ní ṣe trace. Il dit, demande la grâce qu'on ne peut pas voir la trace. ṣé ẹ gbọ́ nǹkan tí mo sọ. ẹ kò lè yé eyín ẹ̀yin ọmọ nípa nǹkan tá à ń sọ. ọ̀gá àánú tí ò ní ṣe trace. La grâce qu'on ne peut pas suivre les traces. wọ́n á gbójú síbi wọ́n á ní bàbá tó jẹ́ patron ṣe patron náà máa ń pokùnrin pé àwọn ló ràn ọ́ lọ́wọ́. Ils vont dire non, c'est wọ́n á papa, dọ́dọ̀ wọn, wọ́n á ní, c'est ce papa-là qui ẹ̀yin t'a ló aidé. ràn màmá yẹn lọ́wọ́. Ah, c'est Ẹni, toi qui as aidé cette Ọlọ́run rí maman. mi ò ràn lọ́wọ́. Et il dit non. ẹ jókòó sà. Et il dit non, bó o c'est pas ló moi ṣe qui- ṣe. Mais comment est-ce que tu as fait? wọ́n á tún lọ ọ̀dọ̀ ẹlòmíràn On tó s'en va, súnmọ́ on s'en va yín. encore Wọ́n á ailleurs ní, pour aller faire les enquêtes pour savoir comment est-ce qu'elle a fait pour ẹ̀yin avoir ló cette grâce-là. ẹ̀bù jẹ́ ẹ̀jì yẹn o. Ẹ pé, rárá o pé Ọlọ́run rí mi o èmi gan kò yé mi o. C'est toi qui as aidé cette femme-là. Ah, non, wọ́n á yí Dieu le gbogbo voit. Côte d'Ivoire. Et ils vont voir toute la Côte d'Ivoire. wọn ò ní rí ibi tí Ils vont pas- ìrànlọ́wọ́ yẹn ti Ils ne vont pas dìde. savoir où est-ce que la grâce, cette aide-là est ẹ venue. wàá máa ṣe wá. Et bien tu fais malin maintenant. táànù bá ti dé bó ṣe máa kù nìyẹn kì í ṣègbéraga náà ń pè yẹn. Quand la grâce vient, tu es comme ça, tu torí marches. àwọn kọ́ ló ṣe é fún ọ. Parce que ce n'est pas eux qui ont fait ça tó pour bá toi. já wọn ló ṣe ni wọ́n á dá ọ dúró. Si c'était eux, ils allaient t'arrêter. àwọn ìrànlọ́wọ́ kan wà tí mi ń gbàdúrà fún tèmi. Et il y a des aides que moi, je ne demande pas. ẹni tó máa ṣe mí lóore tó jẹ́ pé òní ó tún máa ṣá mi ládàá lórí oore tó ṣe C'est mí. le- olúwa má jẹ́ ká Celui kanra. qui te fait du bien et puis il vient te macheter But ẹni encore. tó máa
ẹ gbọ́ sà jẹ́ Regardez. fún yín láàánú mi à lọ gbàdúrà On va prier. mo ń bọ̀ láti ìlú òyìnbó ńjọ́ kan Un jour, je venais de l'Europe. mo wá dé Amsterdam Je suis arrivé à Amsterdam mo ti pẹ́ nínú lunch et j'ai duré dans la èmi ò salle. wo time mo ń ṣe program online Je ne regardais pas le temps, mais je faisais mon programme. mo kàn máa gbójú sókè torí bẹ́ẹ̀ yẹn wọn announce pé time ti pé wàá máa wo lójú screen Et ils ne vont pas annoncer, mais tu regardes ça sur l'écran. mo ṣe gbé báàgì mi nìyẹn o Et quand j'ai pris mon sac, mo wá wọlé je suis èmi àtọ̀gá entré. ẹ̀ wà nù business class Et on était dans la salle mo de kàn rí contrôle. pé ó jẹ́ àgbàlagbà La classe de business. I Et said- j'ai vu que cette personne était âgée. good afternoon sir J'ai dit bonsoir. kò dá mi lóhùn Il ne m'a pas répondu. good afternoon sir Bonsoir, monsieur. kò dá mi lóhùn Il ne me répond pas. ó dá ẹ káàsán o Il dit, kò dá mi lóhùn et je l'ai salué en Ok. Yoruba. ẹ ṣe torí Il n'a pas wíwò répondu. tó wò mí ni pé àwé gẹrẹ yẹ yìí Et il m'a regardé comme quelqu'un qui était négligeable, une irú personne ilé méprisable. gẹ́gẹ́ yìí Et náà ce ló máa petit- jókòó pẹ̀lú mi Ce nínú petit monsieur-là, plane. c'est lui qui va mo s'asseoir à mọ̀ pé n tó côté. wà ní ọkàn Je yìí savais que c'était ce à quoi il pensait. mo dẹ̀ rọra nígbà tí plane yẹn gbéra tán Et quand l'avion a décollé, mo dẹ̀ ti ṣe sọ́jú ó ti rẹ́ra et moi-même j'ai fait une croisade, j'étais mo fatigué. pẹ́ẹ́sì bẹ́ẹ̀dì mi lára ṣíà pé kí n forun lé Et je voulais me coucher, m'étendre un peu. bọ̀ kó mo wá kúnlẹ̀ Et je me suis agenouillé. òyìnbó kan dẹ̀ gbéra láti ẹ̀gbẹ́ lọ́hùn Et il y a un blanc qui s'est níbi levé. tí mo ti ń gbàdúrà Et il est àánú venu. nìyẹn o Et ça, c'est la grâce. I'm directed mo ti ń sọ̀rọ̀ I'm directed Et je suis dirigé. òyìnbó yẹn ló sọ o C'est le blanc that qui I should sow seed to your life Et je dois faire quelque chose dans ta vie. ẹ má gbàgbé o Écoutez bien. mo kí ọmọ Nàìjíríà J'ai salué un Nigérian. kò dá mi Il ne lóhùn m'a pas répondu. torí pé kò fẹ́ kí n tó òun Parce qu'il ne veut pas que je sois comme láì lui. mọ̀ pé ẹni tó wà nínú mi Or, il ne sait pas que celui qui est ó en moi, ju ẹni tó gbénu rẹ̀ lọ il est plus grand que celui qui est mo en lui. kí kò dáhùn Je l'ai salué, il ne m'a pas bó répondu. ṣe gbọ́n tó yìnbó yẹn sọ Quand il a èmi entendu- dẹ̀ kúnlẹ̀ ń tèmi ní Quand il a entendu ce que le blanc a dit, moi, il était à genoux. ó wá fò dìde Maintenant, il se lève. sà Monsieur. ẹ̀yin ní òyìnbó yìí ń bá sọ̀rọ̀ C'est à vous que le blanc la pé parle. òun wà directed Il dit qu'il est dirigé. ìgbà yẹn ní fèdèfọ́ wọlé Ah, voilà comment est-ce que le ìfèdèfọ́ parler ilé en tí langue. ò wá gan látọ̀dọ̀ Et Ọlọ́run gan le parler en langue a kó má bàa commencé. disturb mi Et pour ne pas qu'il me mo bẹ̀rẹ̀ dérange. sí mi rí báyìí Et j'ai commencé yóò dá à... òyìnbó yẹn ò kú òun bẹ́ẹ̀ yẹn sà Et le blanc est arrêté là. nígbò fún mi ní envelope yẹn Et quand il m'a donné l'enveloppe, mo gbọ́ please sir il dit pardon. ìyẹn ọmọ Nàìjíríà Et c'est le ó ní Nigérian qui can dit I know you sir pardon monsieur. Il dit mais je ne te mo connais pas. ní no sir Il dit non. you can't know me Tu ne peux pas me connaître. mo ní ṣùgbọ́n o Mais Olúwa sọ fún mi pé nǹkan méje báyìí ń ṣẹlẹ̀ sí ọ Dieu m'a dit il y a sept mo choses sọ qui se passent dans ta vie. kínní mo sọ Il a kejì dit mo le sọ premier kẹta mo sọ kẹrin mo gbọ́ jusqu'au quatrième. ẹjọ ẹ mọ bínú sà mo ní Il dit pardon ne te ẹ tiẹ̀ fâche tún pas. gbọ́ Yorùbá Pardon, tu comprends Yoruba? mo ní ẹjọ mo fẹ́ gbàdúrà sórí tó o bá ní ayé ìyá ni o Si tu n'as àwọn pas, àwọn tó wà lókè wọ́n lè frustrate èèyàn kéèyàn kó sí kànga si tu es pauvre dans la vie là, c'est ìdí une nìyẹn tí mo souffrance. ṣe ní ká ẹ béèrè fún àánú o. Voilà pourquoi il dit de demander la grâce de Dieu ce ká ẹ má matin. kàn wọ́n torí pé ẹ sá kò lé ẹ sá pamọ́ síbi pé nǹkan ti wà òkè kọ̀ wà òkè o. Et quand vous êtes ici, vous êtes caché, ce n'est pas encore èmi mọ ok. àwọn tó wà òkè fún o. Je sais tous ceux qui sont à l'aise. láti jẹ̀bi ẹnìkan ló fowó CD 50 sílẹ̀ yẹn ibẹ̀ ni wọ́n ti sọ pé kò sílẹ̀ kan n tí mò ń sọ nìyẹn o Et il y a des gens qui en ont et ṣé toi ẹ tu pé dis mo qu'il n'y en bá a yín pas. ṣeré lẹ́ẹ̀kan mi ò ṣeré mọ́ báyìí J'étais o en train de m'amuser, mais je m'amuse o plus. nídìí kí àánú kó pa ẹ̀gàn rẹ̀ nù Et ayé tu as besoin que la grâce de Dieu efface la honte de ta àwọn vie. kan fi ń bú ọ. Il y a des gens qui t'ont insulté. wọ́n ń bú ọ ìwọ ló mọ̀ wọ́n fi ọmọ bú ọ. On t'insulte avec wọ́n fi l'enfant, ọkọ bú ọ. avec le mari. wọ́n ní ó kàwé ni kò ríṣẹ́ On dit il a fait papier, mais aláṣetì il n'a ni pas- wọ́n ń pè ọ́ il tẹ́lẹ̀ n'a pas de travail. torí pé àánú ò tí ì dé Parce que la grâce de Dieu n'est pas ẹ̀gàn encore tí ayé visitée. mọ̀mọ́. Et la honte de ta vie, ẹ̀gàn tí a mọ̀mọ́ ọmọ ẹ. la honte de ta vie, ẹ̀gàn tí a mọ̀mọ́ kọ ẹ. la honte de ton mari, ẹ̀gàn yẹn máa parẹ́ lórí ẹ láàárọ̀ yìí. au nom de Jésus-Christ. mo ní ẹ̀gàn yẹn máa parẹ́. Va disparaître au nom de Jésus. ẹ jókòó ó ní ẹ sà please sà ṣẹ́ẹ̀rì ó yẹ kí n jẹun nínú plane Je devrais manger dans Torí- l'avion. torí tiẹ̀ ni ò jẹ́ ń jẹun C'est à cause de lui que je n'ai pas torí mangé. mo mọ̀ pé tí n bá jẹun Bah ici, il mange, yóò fẹ́ wá disturb mi il va venir me déranger. mo dúró tì í mo tún dé ó tún jí mi pé "Ah, bàbá mi ò sun o èmi mọ̀ o Il m'a réveillé, il Mo dit, kàn- moi je ne dormais pas, mais il mo faisait rọra comme dá si kíní dúbè mi je mo faisais dá exprès bojú. comme s'il dormait. mo wá dijú ẹkùn mo wò báyìí ṣẹ́ẹ̀rì torí business class ní KLM kì í ju bíi 16 péré so àjù mẹ́jọ sínú ẹ̀ níjọ́ yẹn. On n'était pas plus de 8 dans cette. ṣí àkàn wà lẹ́gbẹ̀ẹ́ mi ó fi ti ọ̀dọ̀ ẹ lẹ́wájú kó báyìí mo wá wò báyìí ṣé ó ti lọ.
J'ai regardé, il était à côté de moi, j'ai regardé son siège. Sherry, ó tún wá bá mi, Daddy, please, sir. Il est venu me trouver encore, il dit You papa, supposed pardon. to wake up, bro. Eh, Ó ti di kíní kan. il faudrait que tu te réveilles maintenant. Ó ní ẹjọ́ sá. Il dit, je Ẹ suis jẹ́ fatigué. àpadà sórí nǹkan méje tẹ́ sọ lẹ́ẹ̀kan yẹn sá. On a qu'à repartir sur les 7 choses que tu t'es en Mo train ní de ọ̀gá. dire. Il dit, patron, Áńgẹ́lì tí a ránṣẹ́ o ti rọ́bìṣì ẹ̀. il dit, mais l'ange qu'on a envoyé vers toi, tu l'as Oh, humilié. Il me regardait. Wẹ́, gbogbo àwọn tó bá ti ń wọṣọ funfun bíi eléyìí tó ń wọṣọ gẹrẹyẹ wọ́n ti gbàgbọ́ wípé Et quand bóyá bíi pé èèyàn ò lọ́lọ́run ni. on te voit à un aspect, on croit que tu n'es pas Bẹ́ẹ̀ Dieu. ẹ lè rí mùsùlùmù Tu ne vas pas tó voir un bá musulman. dó wọn nǹkan kan lẹ́ẹ̀ máa fi mọ̀ pé àfa lélẹ́yìí. Tu vas le Nǹkan kan reconnaître lẹ́ẹ̀ fi mọ̀ pé babaláwo rè. en disant que Ṣùgbọ́n celui-là, c'est un imam. kí ni ẹ̀ṣẹ̀ tàwa kìrìsìtẹ́nì? Et quel est le péché des chrétiens? Tá a bá wọṣọ tí ò da ẹ bu wa pé a wọṣọ tí ò da. Quand on porte Now, des habits àtúwọ̀ sales, eléyìí tó vous tún ṣe vous- gẹrẹyẹ ẹ tún fojú gbé wa dànù bíi pé ẹni tí Ọlọ́run ò sí Et quand lọ́dọ̀ on rẹ̀. porte ce qui est blanc aussi, vous nous regardez comme quelqu'un qui n'a pas Dieu. Ó wá wò mí báyìí. Et il m'a regardé. Ìkan lára àwọn aláṣẹ ni mí Nàìjíríà. Et c'était une autorité au Nigeria. Ó ní kí n jọ Il dit, pé kí n jẹ́ ká jọ gba ibi tí àwọn president week mọ̀tánmọ́ ń gbà mọ́ ní ẹ̀sà ẹ̀jọ̀ ẹ̀ mọ́ bínú sà. il dit, bon, on va passer là où les présidents passent. Je lui ai Ibi tí dit, wọ́n fẹ́ gbà yẹn èmi náà léèyàn síbẹ̀ mo lè gbà bẹ̀. j'ai dit, moi aussi, j'ai des gens là-bas, je ne vais pas passer là-bas. Mo ní Mais je vais ọ̀gá passer là-bas du moins. ó bẹ̀bẹ̀ débi pé Il m'a Eh, ça. pardonné. Pardon. hand luggage ni ó gbà lọ́wọ́ mi. Il m'a Ó wọ tẹ̀lé mi báyìí. il a pris ma valise et il m'a suivi avec ça. Nígbà tí ẹ̀gàn parẹ́. Et quand la honte a But don't disparu, forget ẹnìkan ni Ọlọ́run lò tó pa ẹ̀gàn mi yẹn rẹ́. n'oublie pas que c'est quelqu'un que Dieu a Tí a utilisé. bá wá ẹnìkan fún mi Si on n'a pas cherché cette personne pour me donner, kò ní mọ̀ pé ènìyàn ni mí. il ne va pas savoir que moi aussi je suis un Kò homme. ní sí oore ọ̀fẹ́ tí màá fi ráyè lè bá a sọ̀rọ̀. Et je n'aurai même pas la grâce de lui parler. Àdúrà wa ò ju ẹyọ kan o. Et nous, notre prière n'est pas au Olúwa wá ẹnìkan fún mi tí ó Seigneur, pa ẹ̀gàn mi rẹ́. cherche-moi quelqu'un qui va effacer ma honte. Mi ò ní ju àdúrà kan yẹn. Je n'ai pas fini. Mo lè pé ní ìgbà méje. Je peux dire ça 7 fois. Olúwa wá ẹnìkan Seigneur, tó máa pa ẹ̀gàn mi rẹ́. quelqu'un qui va effacer ma honte. Nígbà tí obìnrin onísun ẹ̀jẹ̀ dé ọ̀dọ̀ Jésù, Quand la femme a trouvé Jésus-Christ, ó fi ọwọ́ kan ìṣẹ́tí aṣọ elle a rẹ̀. touché son Ẹ̀gàn ọdún méjìlá parẹ́. 7, 8 et 12 ans. Ibẹ̀ ló gbàgbé ẹ̀ sí. 12 ans de sang a disparu. Obìnrin ẹ̀gàn ọdún méjìlá. Et 12 ans de maladie. Ó ti dé gbogbo ibi o. Elle s'est promenée partout. Ó ti lo ọgbọ́n, ó ti lo Elle ìmọ̀. est partie en haut, en Bọ̀ bas. ẹ̀gàn wà lára Eh, ẹ̀. mais elle a des problèmes. Olúwa wá ẹnìkan fún mi. Seigneur, touche-moi quelqu'un. Tí Touche-moi a quelqu'un. pa ẹ̀gàn mi La rẹ́. personne qui va effacer ma honte. Ẹ lajú amen. A máa gbàdúrà yẹn bí askata ń sìn. On va prier. Et on va se Ẹ wo disperser. bí dáadáa. Regardez bien. Kò sí bó ṣe lè ṣe tó láyé sà. Quel que soit ce que tu as fait dans la Ẹnìkan vie, ló máa pa ẹ̀gàn rẹ́. c'est quelqu'un qui va effacer ta honte. Ọlọ́run ò lè rán áńgẹ́lì kó rí bíi màálùú sí ọ. Dieu ne va pas envoyer un ange qui est comme un bœuf. Ẹni tó rí bíi tiẹ̀ náà ló máa rán. C'est une personne à ton image qui va envoyer. Tó o bá bọ́ sí lọ́wọ́ ìṣòro Mais ni. si tu n'es pas dans sa main, c'est un problème. Olúwa rán ẹnìkan sí. Seigneur, envoie-moi quelqu'un Kó pa ẹ̀gàn mi qui rẹ́. va effacer ma honte. Obìnrin yẹn rí Jésù. La femme a trouvé Jésus-Christ. Ìsun ẹ̀jẹ̀ gbẹ. Le sang s'est Bọ̀ arrêté ó de couler. gbàgbọ́ pé áńgẹ́lì mi Mais lélẹ́yìí. elle a cru d'abord. Ṣé ẹ lè gbé ọwọ́ méjèèjì sókè? Est-ce que vous pouvez lever Ẹ̀yin les deux mains? ọkùnrin tẹ́ ẹ fẹ́ múra láàárọ̀ Tous yìí. les garçons là. No wonder tí Dr. Bisi ṣe kúrò lọ́dọ̀ yìí. Voilà pourquoi notre Tó docteur ṣe lọ Bissek, gorí pákó eléyìí. elle est venue s'arrêter ici. Olúwa ẹni tí ó pẹ̀gàn mi rẹ́. Seigneur, celui qui va effacer ma honte. Olúwa ṣí àwárí ẹ̀ fún mi. Seigneur, trouve-le pour moi au nom de Jésus-Christ. Olúwa mo fẹ́ ẹnìkan. Seigneur, je veux quelqu'un. Bá mi wá ẹnìkan. Seigneur, trouve-moi Tí quelqu'un. ẹ̀gàn mi á tán lára ẹ̀. Fais ma Ó honte. yá àdúrà lọ. Dúàdúà Jésù Olúwa wa. Bẹ́ẹ̀ ṣe ń gbàdúrà inú mi ò dùn o. Òótọ́ ni mo sọ fún De ọ. toute façon, vous priez, je ne suis pas content. Níjẹta, Avant-hier, mo mú bàbá kan jáde. j'ai fait sortir un papa. Bàbá alága sọ pé wòlíì Il dit, prophète, lórí fíìdì yẹn ọkùnrin kan tí mo gbàdúrà fún tó lómi lára díẹ̀ báyìí. sur le terrain, Tí mo ní wọ́n máa ń kú nílé wọn ní òmọ́. je l'ai vu, j'ai dit, vous mourrez chez vous. Ọmọ ìjọ mi ni. Et c'est un enfant de mon église. Èní lágbára sà. Ah. Ẹ sà.
ọjọ́ téèyàn bá ti pàdé wòlíì tí a rán sí. Le jour que tu croises ton ogun prophète, àṣẹ mà ni. ton problème va ẹ finir. gbàdúrà. Alors tu vas bien prier. Olúwa jọ̀ọ́ wá ẹnìkan fún mi. Seigneur, trouve-moi quelqu'un Tó sur ma máa terre pa ẹ̀gàn mi qui va rẹ́. effacer ma honte. Ṣé o lè nawọ́ méjèèjì Est-ce que sókè? tu peux lever ta main? Olúwa wá ẹnìkan. Seigneur, Wà á kígbe. tu vas dire à Dieu, Olúwa wá ẹnìkan. Seigneur, trouve-moi cette personne. Tó máa pa ẹ̀gàn mi Une rẹ́. personne qui va effacer la honte. Wá ẹnìkan. Seigneur, Ó yá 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 yá. Bàbá wá ẹnìkan tó máa pa ẹ̀gàn mi rẹ́. Bàbá bá mi wá ẹnìkan. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Olúwa mi ò lẹ́nìkan o. Olúwa mi ò lẹ́nìkan o. Borí mi sókè ìwọ lálábàárò mi. Ó yá. Olúwa mi ò lẹ́nìkan o. Olúwa mi ò lẹ́nìkan o. Borí mi sókè ìwọ lálábàárò mi. Ó lè mú ara ẹ̀ kó kọrin kó gbé ẹsẹ̀. Olúwa mi ò lẹ́nìkan o. Borí mi sókè ìwọ lálábàárò mi. Ó yá ó yá. Olúwa mi ò lẹ́nìkan o. Olúwa mi ò lẹ́nìkan o. Borí mi sókè ìwọ lálábàárò mi. Olúwa mi ò lẹ́nìkan o. Àtayẹ̀rẹ̀ bí agogo. Olúwa mi ò lẹ́nìkan o. Borí mi sókè ìwọ lálábàárò mi. Ó yá ó yá. Olúwa mi ò lẹ́nìkan o. Olúwa mi ò lẹ́nìkan o. Borí mi sókè ìwọ lálábàárò mi. Tẹ̀síwá wájú lọ́dọọdọ. Wọ́n gòkè sí lójoojúmọ́. Mo gbàdúrà bí mo sì lọ. Olúwa jọ̀ọ́ gbé mi sókè. Olúwa jọ̀ọ́. Olúwa jọ̀ọ́ gbé mi sókè. Tàbí lọ sí ibi gíga. Àgbàlá tó ga jù mí lọ. Olúwa jọ̀ọ́ gbé mi sókè. Olúwa mi ò lẹ́nìkan o. Olúwa mi ò lẹ́nìkan o. Borí mi sókè ìwọ lálábàárò mi. Ó yá ó yá. Olúwa mi ò lẹ́nìkan o. Àtayẹ̀rẹ̀ bí agogo. Olúwa mi ò lẹ́nìkan o. Borí mi sókè ìwọ lálábàárò mi. Orin yẹn ìgbà mẹ́ta péré ló kù ìgbà mẹ́ta. Má kọjá ní olùgbàlà. Bọ́wọ́ àdúrà mi. Láti wọ́n bá pẹ̀lú mi rán. Má ṣe kọjá mi. Jésù Olúwa. Jésù. Jésù. Bọ́wọ́ àdúrà mi. Láti wọ́n bá pẹ̀lú mi rán. Má ṣe kọjá mi. Olúwa mi ò lẹ́nìkan o. Olúwa mi ò lẹ́nìkan o. Borí mi sókè ìwọ lálábàárò mi. Ó yá ó yá. Olúwa mi ò lẹ́nìkan o. Olúwa mi ò lẹ́nìkan o. Borí mi sókè ìwọ lálábàárò mi. Oníṣègùn làwa ní Jésù àgbáyédáró. Ọ̀rọ̀ rẹ̀ kù ní láradá. Àgbà òun ti Jésù. Ìrètí lórí ìṣẹ̀ra. Orúkọ ìlú
sí rọ. Ìlérí ìfẹ́ lẹ́yìn. Àwòdì ìtura dídùn látọ̀dọ̀ olùgbàlà. Ọjọ́ ìbùkún la fẹ́. Kiri ọdún sẹ́yìn wá ká. Ṣùgbọ́n òjò látọ̀rọ̀. Ṣé o lè pa owó yẹn ní méjì méjì? Olúwa mi ò lẹ́nìkan o. Olúwa mi ò lẹ́nìkan o. Orí mi sókè wọ́n lálábàárò mi. Óyá óyá. Olúwa mi ò lẹ́nìkan o. Olúwa mi ò lẹ́nìkan o. Orí mi sókè wọ́n lálábàárò mi. Sórí ìgbà kan tó kù yìí. Tó bá wù ẹ́ kó múra, tó bá wù ẹ́ kó má múra. Olúwa mi ò lẹ́nìkan o. Olúwa mi ò lẹ́nìkan o. Orí mi sókè wọ́n lálábàárò mi. Óyá óyá. Olúwa mi ò lẹ́nìkan o. Olúwa mi ò lẹ́nìkan o. Orí mi sókè wọ́n lálábàárò mi. Óyá gbé sókè o. Olúwa mi ò lẹ́nìkan o. Olúwa mi ò lẹ́nìkan o. Orí mi sókè wọ́n lálábàárò mi. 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 Bí ọwọ́ méjèèjì sókè. Lève les deux mains. Ọwọ́ yẹn á máa mì báyìí. Et tu vas resecouer. Olúwa mi ò lẹ́nìkan o. Olúwa Seigneur. mi ò lẹ́nìkan o. Orí mi sókè ìwọ lálábàárò. Óyá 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 óyá. Olúwa mi ò lẹ́nìkan o. Olúwa mi ò lẹ́nìkan o. Orí mi sókè ìwọ lálábàárò mi. Mo bí ó kù ìgbà méjì. Il reste deux fois. Ṣùgbọ́n ká ẹ tó kọ méjì tó kù. Mais avant de dire les deux fois. Olúwa bá mi wá ẹnìkan tí ó mú Seigneur, ẹ̀gẹ̀ trouve-moi kúrò lára mi. quelqu'un qui va m'aider, Seigneur. Bá mi wá ẹnìkan. Trouve-moi quelqu'un. Ẹ wá obìnrin kan fún mi. Cherche une femme pour moi. Ẹ wá ọkùnrin kan fún mi. Cherche-moi un homme. Ẹ jọ ẹnáwó méjèèjì Et tu sókè. vas élever la main en Mi ò l'air. mọ̀ bó ṣe ká ọ Je lára ne sais tó. pas comment est-ce que tu es Ẹni intéressé. tó máa pa ẹ̀gàn mi rẹ́. Celui qui va effacer la honte de ma vie. Ẹ̀gàn ilé iṣẹ́ mi. Et la honte de mon travail. Ẹni tó máa pa ẹ̀gàn rẹ̀ rẹ́. Celui qui va effacer cette honte. Ẹ̀gàn ìgbéyàwó mi. Et la honte de ma vie. Ẹni tó máa para. Seigneur, celui qui Ọlọ́run bá bá lọ lọ́wọ́. Nomme-moi au nom de Bá mi Jésus. wá ẹnìkan. Nomme-moi au nom de Jésus. Ó yẹ àdúrà. Bàbá, bàbá, bá mi wá ẹnìkan. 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 Jésù Olúwa wa. Amen. Wò mí. Regarde, Èmi ni mo màdúrà yẹn sà. c'est moi qui a passé cette prière. Kò sírú ìyà tó ń jẹ̀yàn láyé tí ò ti jẹ mí. Et quel que soit, j'ai connu ce que l'homme a connu dans la vie. Ṣùgbọ́n Mais, Olúwa
mọ̀ wípé mo nídìí ẹnìkan. Dieu savait que j'ai besoin de quelqu'un. Ó dẹ̀ ṣe fún mi. Et il a fait cela pour moi. Bẹ́ẹ̀ ni sà. Et, Ọ̀gá, patron, ilé tẹ́ ti wá bá mi. et où tu es venu me Wọ́n trouver? lé mi kúrò nínú ilé kan ní yàrá kan náà fún mi bẹ́ẹ̀. Et on m'a Ṣé fait o wá rí chasser. ilé tẹ́ rí yẹn? Et la maison que tu as vue, Kitchen ni o, it's just kitchen. Oṣù mẹ́fà náà fi kọ́. et la Ta ló cuisine, wá fẹ́ lọ lé 6 mi mois. kúrò nù bẹ̀ báyìí? Qui va me chasser de là maintenant? Ṣé ẹnìkan lè lé mi kúrò Est-ce mẹ́? que quelqu'un peut me chasser de là? Mo sọ fún àǹtí mi Bísí lánàá, mo ní 150,000 ni mo ní mọ nínú kitchen yẹn sà. Et Kitchen yẹn j'ai 150. 150. Ẹnìkan ló kọ́kọ́ kó 1000. 5,009 inches block fún mi. Et quelqu'un qui m'a donné beaucoup de Ẹnìkan terrain. ó tún ra, ó fún mi ní trailer irin. Mo ní bíríkìlì àníṣẹ́ mi. Et je leur ai dit que moi je Mi suis ò maçon. nídìí láti kọ́ 3 bedroom mọ́. Et- Ẹ bá mi sọ di duplex. Mo ní Olúwa dẹ̀ sọ bẹ́ẹ̀ ṣùgbọ́n Et èmi ni mo ro ara mi pin. Et Ọ̀gá, patron, tí Olúwa bá fi ẹnìkan fún ọ, si Dieu te donne quelqu'un, ẹ̀gá tán nínú ilé la iṣẹ́. pharaon va finir dans ta vie. eléyìí tó rò pé o ní kò tí ì sí nǹkan kan. Et tu n'as pas encore vu la gloire. ẹ̀nàwó méjèèjì sókè. Et tu vas lever la main. Olúwa fẹ́ ni kí ṣàánú mi. Et pitié de moi ce matin. kẹ́nìkan dúró báyìí. Eh. ó ní kó wá gba 5 million selfa. Et quelqu'un dit viens prendre 5 millions. fún c'est programme ça. ìlọ́dún tó ń bọ̀. Et puis il vient. ṣé ìnira ló máa fi ṣe. Est-ce que c'est tu vas voir ça Torí comme pé un kò problème? sí ní gbogbo ẹ̀ ṣe rí C'est parce báyìí. qu'il n'y en a pas que tu fais ça. ẹ̀nàwó Tu méjèèjì vas sókè. lever les deux mains en l'air. Olúwa mo fẹ́ Seigneur, nìkan je veux quelqu'un tí ó pẹ̀gàn mi qui va rá. effacer la honte de ma vie. Olúwa fẹ́ nìkan Seigneur, ṣàánú mi. donne-moi la grâce. ṣé rí ẹ̀yin ọkùnrin tẹ̀ múra yìí. Vous ne savez pas que ẹ̀yin obìnrin kan náà ẹ̀ tún múra. il y a des femmes. ẹ wà lábìjẹ inú yín dùn. Et vous êtes habillés ici. ok o mi ò ní bú yín o. Seigneur, Olúwa mo fẹ́ je veux nìkan quelqu'un tí ó pẹ̀gàn mi rá. qui va effacer la honte. Olúwa bá mi wá. Amen. ó yá àdúrà Oui, au nom de náà. Jésus-Christ. Dúà ní orúkọ Jésù Kristi. Olúwa wá. Amen. ṣàmì dáadáa. Amen. Ẹni tí mo gbàdúrà fún, tọ́lọ́ ń lò mí fún tó bímọ. Celui que Enfin, Dieu on m'a envoyé est vers chez elle, elle a fait Mo enfant. gbé wọn sí orí òkè lọ́dọ̀ mi. Mo gbàdúrà gbàwẹ̀, ọ̀sà fẹ́ mú mi. J'ai prié, jeûné. Wọ́n ní ju mọ́tò kékeré kan. Wọ́n dẹni tó nílé epo méjì mẹ́ta. Et quelqu'un, ils avaient une petite Ṣé irú mi voiture, ló wá yẹ ká lé mais jáde nínú ils ont yàrá? moins trois stations. Wọ́n lé mi jáde sà. Et ils m'ont chassé. Mo lọ gbàwẹ̀ mo ń bọ̀ kí n wá ṣéǹjì ara. Mo ní aṣọ mi irú àwọn gan. Ìjọ yẹn náà ti kó áńgẹ́lì àánú kúrò nílé wọn. Wọ́n lọ bẹ́ẹ̀ ni mà. Wọ́n kó áńgẹ́lì àánú wọn kó kúrò nílé wọn. Ils ont Wọ́n lọ kó chassé. aṣọ mi. Wọ́n lọ kó sí kọ̀tún mo wá wò báyìí. Mo ní. Et puis ils ont pris mon Àwọn vêtement ọ̀gá pour yìí aller ló cacher. kọ́kọ́ wà ní ṣọ́ọ̀ṣì yẹn ń gbà yẹn. Mo lọ́gàá. Il dit patron, Mi ò ní lo aṣọ yẹn mọ́. moi je n'utilise plus encore cet habit là. Mi ì fa àwọn aṣọ yẹn kan rùn mọ́dọ̀ ni. Je n'ai même je n'ai plus utilisé ces pailles là. Parce que les problèmes entraînent l'homme. so mo kàn mí ìráyè bá yín sọ̀rọ̀ o. Je n'ai pas le temps de vous parler. Mánéjì tó wáyé pé àwọn tó dìdí wà ń lo òyìnbó gidi. Màá bá wọn sọ̀rọ̀ torí iye wọn máa ń ṣí, wọ́n máa ń tètè Ceux qui sont en Europe là, c'est des gens qui ont la connaissance, qui écoutent. O lè fi wàhálà wá wé ìgbélú ń bí. Àjọra ọmọ Côte d'Ivoire wọ́n jọ wá. Ici, là, on se ressemble tous ici, les Ivoiriens avec nous, on se ressemble. Bóòlù ó ṣe òdìṣẹ́ ní máa sákiri láàrin àwọn èèyàn funfun lọ́hùn. So, but ẹ kígbe ẹ̀yìn tí Alors tu èyí vas bá ṣe. crier très fort. Olúwa mo fẹ́ nìkan Seigneur, je veux quelqu'un tó máa pa ẹ̀gàn rẹ qui lára va mi. effacer la honte de ma vie. ní oṣù kẹjọ yìí. Et dans ce 8e mois, oṣù kẹjọ la dans wà ce yìí o. 8e mois, àdúrà yẹn máa gbà fún et ọ. voici cette prière. que tu Olúwa vas mo faire. fẹ́ Seigneur, nìkan je veux quelqu'un tó máa pa qui va ẹ̀gàn mi rá. effacer la honte de ma ó vie. yá àdúrà náà. Bàbá mo fẹ́ nìkan tí ó pẹ̀gàn mi rẹ́. Bàbá mo fẹ́ nìkan lóṣù kẹjọ tó máa pẹ̀gàn mi rẹ́. Bàbá. Bàbá mo fẹ́ nìkan Ọlọ́run gbọ́ àdúrà ní orúkọ láti Jésù Kristi Olúwa wa. Mo sọ fún ọ pé mi ní kúrò lórí àdúrà yẹn. Tu vas prier. Lọ kọ́lẹ̀ wàá rí pé oṣù kẹjọ yìí. Tu vas voir que ce 8e mois, Ogun ilé ẹ fẹ́, ogun ilé ẹ kọ̀. que les problèmes veulent ou pas,
ayé ẹ máa sáré Ta lóṣù vie kẹjọ. va changer au nom de Jésus-Christ. Amen. ẹ na ọwọ́ yẹn méjèèjì sókè. Alors lève les deux mains en l'air. olúwa fi ẹnìkan ṣàánú mi. Seigneur, donne-moi quelqu'un qui va avoir pitié kó de mú moi. ẹ̀gàntán nínú ayé Qui mi. va enlever la honte de ma vie. kó mú ẹ̀gàntánú Pour ayé mi. enlever la honte de ma vie. olúwa fẹ́ nìkan ṣàánú mi. Seigneur, que quelqu'un ait pitié de moi. kó mú ẹ̀gàntán. Pour enlever la honte. olúwa fẹ́ nìkan. Seigneur, une personne. amen. jẹ́ n tó pa ọlẹ́rìí kan. àǹtí ẹ̀yin ò lè gẹ́ẹ̀tì tí mo fẹ́ sọ jẹ́ kí n bá ọ̀gá mi sọ. Ayez par là, Ṣé mon frère. àwọn bàbá mi kan ríran sí mi láyé àtijọ́. Il y a Lórí des papas òkè qui ont yẹn eu náà une ni vision o. hein, sur la montagne. àwọn gbàdúrà Et àwọn rí i pé ils ont dit qu'ils ont prié et qu'ils ont vu que, ẹni ló máa jẹ́ ìyàwó mi. et que c'est cette personne qui sera ma femme. mo dẹ̀ máa ń gbọ́ràn gan. Et moi, je suis quelqu'un qui obéit beaucoup. mo á ní bàbá. Il dit, papa. ìgbà tí bàbá rí tó jẹ́ pé olúwa ló wí. Comme tu dis, c'est Dieu qui a dit. mo ní mo gbà fún yín. Il dit, il n'y a pas de problème. èrò ọkàn mi ni wípé. Moi, je crois que il n'y a pas de problème. mo àǹtí yẹn kò jù mí lọ rárá. Eh. tí ò bá gbọdún mẹ́jọ lọ́wọ́ mi yóò gbà 9. Cette femme-là, elle est plus âgée que moi, 8 bọ̀ torí pé wọ́n sọ ans. pé olúwa wí. Mais comme on dit, c'est Dieu qui a dit. mo accept. Moi, j'ai accepté. wọ́n wá di ọjọ́ tó wá fẹ́ mú mi lọ lé ta fẹ́ lọ lé wọn kákan lọ kí wọn. Et on voulait aller saluer cette àwa famille-là. délé wọn. On arrivait à la maison ó wá jọ ọmọ ds. et c'est un enfant de BS. màmá rẹ̀ sọ pé olúalọ́ onígàùn kan ọlọ́run pè lóòótọ́. Et Dieu est. màá bá káńdì ẹ o mo ti wà níbi tó sí mọ́ torí mọ́ ẹyin tí mo ṣe ní mi fẹ́ sọ̀rọ̀ púpọ̀ nìyẹn tó bá ti débi kíní interpreter mi á sọnù lórí ìwé interpreter torí á sọkún ṣùgbọ́n mo kàn ń pẹ́ ọ̀rọ̀ mi díẹ̀díẹ̀ ni. If you see me, if you know me very well, wàá mọ̀ pé mo lógun ṣùgbọ́n ogun ṣẹ́ fún mi. Et quand tu me connais très bien, tu vas savoir que j'ai eu des problèmes, mais j'ai eu la victoire. wọ́n mú mi débẹ̀. Donc on est arrivé là-bas. wọ́n ẹni mo máa lọ. Et dit, je te vois. ọlọ́run pè é. Je sais Wọ́n que. orin tó kọ sí mi ò lè gbàgbé. Mais quand la chanson, Ó je n'ai pas dàbí ìyá mi oublié. náà ló kọrin yẹn o, mo ṣe ní wọn ò lè understand tí mo fẹ́ sọ. Donc, Wọ́n quand ní ils ont chanté, kò ils yẹ disent- kí màmá rẹ̀ jìyà kí wọ́n mi ò gbàgbé títí dòní. Et Mi ò- on dit, ẹnu il ibi tí faudrait mo pas que kọ ta tí maman mo souffre mọ̀ quand ní tu orin souffres. yẹn. Kò yẹ kí màmá rẹ̀ jìyà kí wọ́n mọ́ tún gbé. Ta maman ne doit pas avoir une souffrance et puis ton Wọ́n ní enfant kí va prendre ça bàbá rẹ̀ encore. tó ṣiṣẹ́ kó tó di DS inú ìjọ yìí. Et avant d'être DS dans cette église-là, Wọ́n ní ìwọ náà wọ́n ní àdàmúdàmú kó o lè kàwé. et on a Ẹ souffert sọ, avant kí que tu ló puisses kà? aller à l'école. Eléyìí ọlọ́dún méjì téèyàn máa ń kà ní polytechnic ọlọ́dún méjì àkọ́kọ́ yẹn. Et tó kà elle a mọ́ fait- láyé nìyẹn. Wọ́n ní Elle a fait des années à Polytechnique d'abord. ìrìjẹ́tì ti Il dit qu'ils ont rejeté ça au nom de Jésus-Christ. Màmá Il dit, ṣé maman, mi lẹ rìjẹ́tì? c'est moi que tu as rejeté. Mo ní ẹ ṣé màá o. Il dit merci beaucoup. Ẹran Ọlọ́run létí Et ni o. c'est Dieu que tu as Èmi onígàùn rappelé à kan son o. souvenir. Mi ìjẹ́ kó jẹ́ ìbànújẹ́ nù Et je n'ai pas laissé que cela soit une amertume de mon cœur. Ojú mi ni mi ṣe ń rí ogun bí ogun tó le. Parce que j'ai vu des problèmes. Lẹ́jọ́ la wò mí bí ọ̀dẹ̀ mi iṣẹ́ ọ̀dẹ̀. Mais je ne suis pas une personne qui Ogun ti se pète. train mi. sẹ́ẹ̀rì àwọn journalist tán bá ń gbọ́ Ìtàn ayé mi wọ́n máa ń sọkún ni o. Quand les journalistes écoutent bí mo ṣe rí l'abolition de kékeré ma vie et ils pleurent, Ohun tójú mi ti rí. ce que j'ai vu dans la vie, Ṣé bóyá igwe á bá wa wọnú àwẹ̀ àtàdúrà. peut-être que Tí notre papa, àǹtí yẹn máa wá márì lónìí o. Peut-être que Mo mọ̀ pé ils vont ó aller ti dans wọ la journée de prière. 45, it's about 45 to 40 kìíní kan báyìí. Ṣùgbọ́n ilé wọn yẹn ló wá wá. Ṣé ẹ rí? Ó ti wá gbó jíájá bí ilẹ̀ Gálílì. elle est restée là 45 ans Ṣebí plus, mi elle n'a pas encore eu de mari. Èmi oníṣòkòtò kan ní gáùn kan yẹn. Et moi qui Ọ̀gá, avais un pantalon, mais regardez, àforílẹ̀-èdè tí mi ò bá fẹ́ lọ. et sauf si je ne veux pas partir quelque part. Kí mo sọ fún ọ? Qu'est-ce que j'ai dit? Ọ̀gá, ibi o ti wá bá mi kíṣì mi ni o. Où tu as vu me trouver, c'est ma cuisine qui est là. mi rẹ́ǹtì ẹ o Et je n'ai pas loué cela. kó o lè mọ̀ pé Ibi òfin mi sí bíbí ìyá Bísí lójú òfin mi bẹ́ẹ̀ o. Et tu Èmi m'as ò vu. tí mi ṣe wé èèyàn bẹ́ẹ̀ o. Où tu m'as mis ici, là, c'est à cause de notre maman ici que tu m'as mis là-bas. Ọ̀run ti ṣí kọjá ń tó wò Et yẹn o. le ciel est ouvert sur ma ẹ vie. má gbàgbé o Eh bien, n'oublie pas. Wọ́n ti pè mí láláṣọ kan o. Et on m'a appelé une fois Wọ́n ti quelqu'un qui a un seul rìjẹ́tì ami. mi o. Ẹ jọ ìyá Bísí tẹ́nìkan bá rìjẹ́tì báyìí ṣé o lè rìjẹ́tì mi? Si quelqu'un me rejette, c'est toi tu peux me Ṣé o rejeter. lè rìjẹ́tì mi Est-ce que báyìí? toi tu peux me tó rejeter? sọ pé o mọ̀ mí rí
Tu as dit que tu m'as ẹ jamais dá mi connu. lóhùn. ẹ jẹ́ nawọ́ méjèèjì Alors tu sókè. vas lever les deux mains. Olúwa fẹ́ nìkan pọ́n mi lé. Donne-moi quelqu'un ce Fẹ́ matin. nìkan pọ́n ẹ̀gàn mi Seigneur, rẹ́. donne-moi quelqu'un ce matin. Tó o bá gba Si tu àdúrà, n'as pas prié, ọwọ́ ara rẹ ló kù sí. ça aide de ta main. Olúwa fẹ́ nìkan pọ́n Seigneur, ẹ̀gàn mi donne-moi rẹ́. quelqu'un au nom de Jésus-Christ. Tí ọkùnrin kan pọ́n ẹ̀gàn mi Il rẹ́. va effacer la honte de ma Tí vie. obìnrin kan pọ́n ẹ̀gàn mi Donne-moi rẹ́. une femme. Olúwa fẹ́ nìkan Seigneur, ṣàánú mi. donne-moi une femme. Kó pọ́n ẹ̀gàn mi rẹ́. Il va effacer la honte Oya de àdúrà Prie au nom de Jésus-Christ. náà. Oya ya. Bàbá, fi ẹnìkan parẹ́. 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 Fi ẹnìkan pa ẹ̀gàn mi rẹ́. Fi ẹnìkan parẹ́. Fi obìnrin kan pa ẹ̀gàn mi rẹ́. Fi ọkùnrin kan pa ẹ̀gàn mi rẹ́. Olúwa fi ẹnìkan pa ẹ̀gàn mi rẹ́. Jésù Olúwa wa. Nawọ́ yẹn sókè. Tu vas lever la main. Ọwọ́ yẹn mì báyìí. Et pour secouer la main. Olúwa Seigneur, mi ò lẹ́nìkan o. Olúwa mi ò lẹ́nìkan o. Orí mi sókè, ìwọ lálábàárò mi. Óyá. regardez, Mo ń drive lọ Ládó Èkìtì. j'étais quelque part à mo Ekiti wá rí àǹtí mi et yẹn. j'ai vu ma grande sœur. kò mọ̀ mí dáadáa mọ́. Elle me reconnaît plus. torí pé ìgbà tó mọ̀ mí. Parce que moi, on me connaissait. mo ti sanra báyìí. Et maintenant, j'ai grossi. yóò rí gáwọn mi gan máa ń dẹ̀gbẹ́ lára mi. Et regardez, ẹ̀bùn ni gáwọn wá ń straight lára Et mi. c'est voilà, moi, maintenant, torí mon tó habit me bá rí sert. náà máa bá mi rán. yóò rí aṣọ èèyàn lásán yàtọ̀. Parce que- aṣọ èèyàn gidi yàtọ̀. Il y a Bẹ́ẹ̀ ni mo sọ différentes fún sortes de ọ. paille. Hein? òtúrélé tó tún bá mi ṣe sí aláté. Ça là, c'est un autre style encore, c'est un autre modèle. design lọ tó máa bá wa òrélé mọ wọ̀ ń jẹta. Et òrélé mọ wọ̀ wá bí láàárọ̀ Et àná. c'est que j'ai porté hier, c'est láyé pas la même ìgbà chose. yẹn yóò dẹ̀gbẹ́ báyìí. Mais avant, c'était comme mo ça. wá dúró. Et je me suis arrêté. ẹ pẹ̀lẹ́ àǹtí ẹ̀ wo bẹ́ẹ̀ ṣe ń làágùn. Il dit, mais pourquoi est-ce que tu transpires comme ça? ẹ wọlé. Entrez. kò tí ì mọ̀ pé mi ni. Elle ne sait pas que c'est moi. ó ti wọlé tán. Elle est rentrée. ó lẹ̀ ń lọ àwọn ń lọ bí báyìí báyìí. Et où tu Adẹ́rù. avec tous ces bagages-là. lọ́dà bí ẹni tán yàtẹ̀yìn 15 naira yẹn tó rú kíní gbà wàrà. Et elle est restée Yẹ́ comme mọ 15 naira wo Nàìjíríà ẹ rí pé ẹnìkan rú gbà mẹ́. 50 naira du Nigeria. lọ́sàn gangan lọ́ ń làágùn En wọ̀. plein midi, mo elle ní a fait àǹtí transpirer. ẹ wọlé ẹja Il dit, gbé rentre, ìbò lẹ̀ rentre, lọ. rentre, rentre. ó kọ́kọ́ wọlé báyìí. Elle m'a regardé comme ça. ẹ pẹ̀lẹ́. Il dit, mọ́mí vraiment. kọ́. Et maman. èrò ọkàn òun náà sọ pé ẹ pẹ̀lẹ́ dádì ẹ pẹ̀lẹ́ dádì. Elle a pensé à dire, sójú papa, àwé ìfọ́ni. mo ní ẹ rántí mi mọ́. est-ce que tu me reconnais? èmi olúwa lọ orí òkèèrè òní. C'est moi, telle personne. dádì mo ti débi tí mò ń lọ sí. ẹ nawọ́ méjèèjì sókè. Et tu vas lever la main. Ó bá lẹ̀ o. sà ó ti bọ́lẹ̀ lọ́dọ̀ áńgẹ́lì àánú ẹ̀ lẹ́lẹ́kejì. ẹ nawọ́ méjèèjì Tu sókè. vas, lève la main en l'air. olúwa fi ẹnìkan pẹ̀ kàmí Seigneur, rẹ̀. envoie quelqu'un vers moi. ẹni tó ní ìka ẹ̀gàn tó máa mú ẹ̀gàn mi Celui qui kúrò. va enlever la honte de ma vie. olúwa yọ̀ǹda ẹ̀ fún mi. Seigneur, donne-le moi au nom de Jésus. Ní oṣù kẹjọ yìí. Dans ce 8e Ṣé mois, ẹ gbàdúrà? je faut prier. Olúwa lóṣù kẹjọ Seigneur, dans yìí. ce 8e mois, Ẹni tó ní nǹkan tó máa mẹ́gàn mi celui qui kúrò. va ôter la honte de ma vie. Ẹni tó ní nǹkan tó máa mábùkù mi Celui qui kúrò. va ôter la honte de ma vie. Olúwa tì mí sọ́dọ̀. Seigneur, emmène-moi là-bas au nom de Olúwa Jésus. darí mi Seigneur, sọ́dọ̀. quitte-moi là-bas au nom de Ó Jésus. yá àdúrà Prie au nom de náà. Jésus-Christ. Dúàdúà Jésù Olúwa wa. jésù olúwa wa. Olúwa mi ò lẹ́nìkan o. Olúwa mi ò lẹ́nìkan o. Borí mi sókè, ìwọ lálábàárò mi. Ó yá.
Olúwa mi ò lẹ́nìkan o. Olúwa mi ò lẹ́nìkan o. Torí mi sókè ìrọ̀lá lábàárọ̀ mi.